Father, in Jesus' name. Ayerayo Olorun iye wa adupe lowo re ayin ologo nitori pe iwo ni Olorun ijo yi ni ko Jesu Olorun gba ope wa adupe lowo re gege bi mu se ileyo re lori aye wa pe lori oke yi ni wo yo ko lori apasa yi ni wo yo ko ijo re le and that no gates of hell shall prevail over the church adupe fun ti mu se ileyo won yi lori aye wa gege bi ijo ni oruko Jesu Olorun gba yin wa amen. Lord, as we go forth into thy word this morning, O God, just as we have heard it in the song that has been sung by the choir, Lord Jesus, we pray that you give unto us the grace even to keep your commandment to the end of our lives in the name of Jesus. Amen. A o fe padanu emi wa leyin aye yi nitori pe the world will pass away and everything therein. We pray that your fear will fill our life even as we pursue our daily activities, every areas of our life. That you grant unto us, O God, the grace even to love you more and more and to draw closer to you in the name of Jesus. Amen. The grace to continue to tread on the ancient landmark as our patriarch of old has done. Father, we pray that you release upon us in the name of Jesus. Amen. Thank you, Father, because you have answered our prayer. Thank you, Jesus. In Jesus' precious name we pray. Amen. Praise the Lord. Hallelujah. Let's turn our Bible to the book of Deuteronomy chapter 15. From verse 1. Deuteronomy 15 from verse 1. At the end of every 7 years, thou shalt make a release. And this is the manner of the release. Every creditor that lendeth aught unto his neighbor shall release it. He shall not exact it of his neighbor or of his brother, because it is called the Lord's release. Of a foreigner thou mayest exact it again, but that which is thine with thy brother, thy hand shall release. Save when there shall be no poor among you, for the Lord shall greatly bless thee in the land, which the Lord thy God giveth thee for inheritance to possess it. Only if thou carefully hearken unto the voice of the Lord thy God, to observe, to do all these commandments, which I command thee this day. For the Lord thy God blesseth thee, as he promised thee. And thou shalt lend unto many nations, but thou shalt not borrow. And thou shalt reign over many nations, but they shall not reign over thee. Lẹ́yìn ọdún méjèèje ni kí ìwọ kí ó má ṣe ìjọ̀wọ́ lọ́wọ́. Ọ̀nà ìjọ̀wọ́ lọ́wọ́ náà ni sì ni èyí: gbogbo onígbèsè tí ó wín ẹnì kejì rẹ̀ ní nǹkan kí ó jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́, kí ó má ṣe fi agbára béèrè rẹ̀ lọ́wọ́ ẹnì kejì rẹ̀ tàbí lọ́wọ́ arákùnrin rẹ̀, nítorí tí a pè ní ìjọ̀wọ́ lọ́wọ́ Olúwa. Ìwọ lè fi agbára béèrè lọ́wọ́ àlejò, ṣùgbọ́n èyí tí í ṣe tìrẹ tí ń bẹ ní ọwọ́ arákùnrin rẹ ni kí ìwọ kí ó jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n kì yóò sí tálákà nínú yín, nítorí pé Olúwa yóò bù sí fún ọ púpọ̀ ní ilẹ̀ náà tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ ní ìní láti gbà. Kìkì bí ìwọ bá fi ìfarabalẹ̀ fetí sí ohùn Olúwa Ọlọ́run rẹ láti máa kíyèsí gbogbo òfin yìí tí mo ti fi lélẹ̀ ní àṣẹ fún ọ ní òní láti ṣe, nítorí pé Olúwa Ọlọ́run rẹ yóò bù sí fún ọ. Amen. Bí ó ti ṣe ìlérí fún ọ, ìwọ ó sì máa wín ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè. Amen. Ṣùgbọ́n ìwọ kì yóò tọrọ. Amen. Ìwọ ó sì máa ṣe olórí ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè, ṣùgbọ́n wọn kì yóò ṣe olórí rẹ. Amen. I continue from verse 7. Mo tẹ̀síwájú kíkà láti ẹsẹ̀ keje. If there be among you a poor man of one of thy brethren within any of thy gates in thy land which the Lord thy God giveth thee, thou shalt not harden thy heart, nor short thy hand from thy poor brother. But thou shalt open thy hand wide unto him, and shalt surely lend him sufficient for his need, in that which he wanteth. Beware that there be not a thought in thy wicked heart, saying, the seventh year, the year of release, is at hand, and thy hand be evil against thy poor brother, and thou givest him not, and he cry unto the Lord against thee, and it be sin unto thee. Thou shalt surely give him, and thy heart shall not be grieved when thou givest unto him.
Because that for this thing the Lord thy God shall bless thee in all thy works, and in all that thou puttest thy hand unto. Verse 11, which is the last verse. For the poor shall never cease out of the land. Therefore I command thee, saying, thou shalt open thy hand wide unto thy brother, to thy poor and to thy needy in thy land. Bi talaka kan ba nbe ninu yin okan ninu awon arakunrin re ninu ibode re kan ni ile re ti oluwa olorun re fi fun o ki iwo ki o ma se mu aya re le si be ni ki iwo ki o ma ba owo re si talaka arakunrin re be ni ki iwo ki o ma se ha owo re si talaka arakunrin re sugbon lila ni ki iwo ki o la owo re fun ki iwo ki o si win ni opolopo so fun aini re ni ohun tin fe ma kiyesi ki iro buburu kan ki o ma se si ninu aya re wi pe odun keje odun ijowo lowo sumo tosi oju re a si buru si okunrin re talaka ti iwo ko si fun ni nkan ohun a si kigbe pe oluwa nitori re a si di ese fun o ki iwo ki o fi fun ki iwo ki o fi fun ni toto ki inu re ki o ma se baje nigba ti iwo ba fi fun nitori pe nitori nkan yi ni oluwa olorun re yo bu si fun o ni gbogbo ise re ati ni gbogbo ohun ti iwo ba fi owo re le ese kokanla nitori pe talaka ko le tan ni ile na nitori na ni mo se pase fun o wi pe ki iwo ki o la owo re fun arakunrin re fun talaka re ati fun alaini re ninu ile re. Praise the Lord. Hallelujah. The topic I had is in verse 11. Ti mo ni o nbe ninu ese kokanla. For the poor shall never cease out of the land. Nitori pe talaka ko le tan ni ile na. For the poor shall never cease out of the land. Nitori talaka ko le tan ni ile na. When I had this word, this sentence as topic, nigba ti mo gbo oro yi gege bi akori oro Olorun, it looks somehow to me, o ri bakan bakan loju mi, that is that not negative somehow? Nje eyi ki wa nse oro ti o lodiri? Is it not bad prophecy? Eyi nje eyi ki se asotele odi abi eyi ko dara? I was even trying to reframe it the way it will look better. Mo tile tun gbiyanju lati se ko domoran ko du die leti, but I could not do it. Sugbon ko le se be. For the poor shall never cease out of the land. Nitori pe talaka ko le tan ni ile na. The Lord now told me it's neither a curse nor a blessing but a declaration. Oluwa wa so fun wi pe ki se epe tabi ire sugbon ipinu. Declaration. Sugbon isojade. Praise the Lord. Hallelujah. It's everybody that will now choose. Maybe it will be among the poor or not. Olukuluku na ni o wa yan ninu re boya ohun yo wa laarin talaka tabi ko ni si nibe. But I want to pray this morning, sugbon mo fe gbadura ni owuro yi, that as for me and as for you, pe nipa ti emi ati iwo, we shall not be among the poor in Jesus name. A o ni wa lara talaka ni oruko Jesu. And if we are already, bi a ba sile nbe nibe tele, the Lord will make us a blessing. Olorun yo se wa ni ibukun. And we know we are in a season of blessing already. A sile mo wipe a wa ni sa ibukun bayi. And this shower of blessing, eyi to so nipa ijo ibukun, we shall partake therein in Jesus name. A o kopa nibe ni oruko Jesu. When we say the poor, nigba ti a ba so nipa talaka, what does it mean? Kini eyi tumo si? It means those that are less privileged. O tumo si pe awon alaini, those that do not have opportunity, àwọn tí wọn kò ní àǹfààní tó kù díẹ̀ káàtó fún. And lack comes in different ways. Àìní ó sì wá ní onírúurú ọ̀nà. When we say the poor, what normally comes to our mind is those that are financially handicapped. Nígbà tí a bá ń sọ nípa àwọn tálákà, ohun tó kọ́kọ́ wá sí ọkàn wa náà ni pé àwọn tó jẹ́ pé nípa ti owó kò pọ̀ púpọ̀ lọ́wọ́ wọn. But it's not so. Ṣùgbọ́n èyí kò rí bẹ́ẹ̀. We have need this in different ways. A rí ní onírúurú ọ̀nà. Once we lack anything good, níwọ̀n gbà or any valuable thing, that means we are needy in that area.
Ni won igba ti a ba je alaini ninu orere kan pato tabi awon kan ti o se yebiye o tumo si wipe a je alaini. It could be lack of money. O le je aini owo. Lack of child. Aini omo. Lack of job. Aini ise. Husband or wife. Oko tabi aya. Lack of other good things materially. Ni awon orere miran boya nipa ti ohun ini. So it is a lack. O je aini. But the one we want to go through this morning is those that are someone financially or materially handicapped. Bo ita fe lo ninu re ni owo yi o na ni nipa aini nipa ti owo tabi nipa ti ohun ini. From our text that Deuteronomy chapter 15. Ani ni eko kika wa ninu iwe Deuteronomy ori ka. See how God commanded the children of Israel. How God commanded the children of Israel. Ari bi Olorun ti pa lase fun omo Israeli. That those that are poor among them, pe awon ti won je talaka laarin won, they should lend to them. Pe ki won win fun won. When they come to ask for anything, nigba ti won ba to won wa lati bere ohun, they should give unto them. Ki won jowo re fun won. They should not ignore them. Ki won ma se ta won nu. They should not oppress them. Ki won ma se ni won lara. And in their time they always have 7 years of release. Ati wi pe ni igba na won ma ni odun meje meje ti won yo ma se ijowo lowo. That means if I borrow something from my sister and I could not pay it till the 7th year, on the 7th year the Lord has commanded that every poor that has not been able to pay his debt, they should release it, that they should not ask again. The lender should not ask what has been borrowed from him or her. Pe ni odun meje meje na ni won ma nse ise ijowo lowo yi, pe nigba ti mo ba gba ohun kan lowo arabirin mi leyin odun meje ti mo ko ba ni ori ofe a lati le san pada a ki won jowo re be lai ma bere lowo eni be mo. And that maybe I want to borrow something now from her, and the the year of release is at hand. I should not say I will not be able to borrow her, because if I borrow her now, the 7th year of release will soon come. I will not be able to ask her again. Aboya odun meje miran ti wa tu akoko fun won lati da e ti o ti gba lakoko pada ati o tu wa fe gba miran o ko gbodo ni rokan be wi pe o ko tun le fun o nitori pe e ti o ti gba tele ri ko sile ti da pada fun won. God says they should not do it. Olorun wi pe ki won ma se se yi. That whether they like it or, maybe among them or from outside, that is the strangers, there is no way they will not see those that will be poor. No matter how hard we pray. Even Jesus also said it in his own time. He said, the poor you always have among you. Some people may be poor today. Tomorrow the Lord may remove their name from the list of poverty. But that tomorrow some people will still be experiencing poverty. So sooner or later the Lord may still remove it. But there is no way in this world that will not see people that will be poor and people that will be rich. But what the Lord is telling us today, as children, as brethren, of people, of members of the same family, is that we should try to maintain equality among us. That when I'm rich or she's rich by the grace of God and I'm less privileged, I should not let that gap show. I should be able to fill it up. Lọrun gba wa niyanju gẹgẹ bi eniyan ti re gẹgẹ bi omo ti re a wi pe ati enikeni ba wa tabi bi o je arabirin mi ni lo sa laini ohun ko ohun pe ki ma se tanu sugbon ki n lawo si. And this they did in the early church. Eyi gan o je eko ni oniruru ijo. Is what they did in the early church. Eyi gan o pelu ohun ti a fi ko won ni igba ijo akoko. That even those that were needy, lacking among them, they could not differentiate, because those that have sold their possessions to make sure they feed the poor. Pe ni igba ti awon ijo akoko pelu ari awon ti o je alaini ninu won awon miran won ti le lo debi pe won ta ohun ini won lati le di alafo na. Praise the Lord. Hallelujah. But before we need to see our responsibilities today as brethren of believers, let us see some causes of poverty. Ṣùgbọ́n kí a tó wo àwọn ojúṣe wa lónìí gẹ́gẹ́ bí onígbàgbọ́, ẹ jẹ́ ká wo àwọn ohun tó ń fa kí ènìyàn kí ó wà ní ipò tálákà. For it is the will of God that we are all blessed as his own children. Ìfẹ́ Ọlọ́run ni pé kí a jẹ alábùkún fún gẹ́gẹ́ bí ọmọ tirẹ̀. And truly I pray he will surely bless us in Jesus' name. Mo sì gbàdúrà pé nítòótọ́ yóò bùkún fún wa ní orúkọ Jésù. And we know we are already in the season of blessing.
Mo mo wipe asile ti wa ni akoko ibukuna. And God has been promising, prophesying from time to time that he wants to raise us up as rich people in church. Olorun si ti seleyin re, o nso atitele nipa re ni gbogbo igba pe o nfe gbe wa dide gaga bi Olorun ninu ijo yi. And I, by special grace and mercy, he will count me worthy to be among them. Mo si gbadura wipe mi gaga bi eniyan kan nipa ori ofe ati anu re yo ka mi ye ni oruko Jesu. It is not sin to be rich anyway. Ki ise ese ni ki eniyan ki o je Olorun. But we must not love riches and wealth. Ṣùgbọ́n o kò gbọdọ̀ fẹ́ràn rẹ̀ ní ọ̀nà àìtọ́. I must not get it through ill-gotten gains. A kò gbọdọ̀ àkó ọ̀rọ̀ jọ ní ọ̀nà àìtọ́ tàbí ọ̀nà ìbàjẹ́. Praise the Lord. Hallelujah. Let's see some causes of poverty. Ẹ jẹ́ kí a wo àwọn ohun tí ó ń ṣe okùnfà tálákà tàbí òtòṣì. Causes of poverty. Okùnfà tí ó mú kí ènìyàn wà ní ipò tálákà tàbí òtòṣì. Number one, I want to mention there is laziness. Àkọ́kọ́ tí mo fẹ́ dárúkọ níbẹ̀ náà ni ọ̀lẹ́. Laziness. Ìmẹ́lẹ́. Slothfulness. Ìmẹ́lẹ́. Let's see the book of Proverbs chapter 20. Ẹ jẹ́ ká yẹ ìwé ìwé wo orí ogún. We remember that we have been given assignment this year to study the book of Proverbs 19 to 22. A rí pé a ti fún wa ní iṣẹ́ ṣíṣe náà láti lọ nínú ìwé òwe orí kọkàndínlógún. Proverbs 20:4. Ìwé òwe orí ogún ẹsẹ̀ kẹrin. The sluggard will not plow by reason of the cold, therefore shall he beg in harvest and have nothing. Ọ̀lẹ kò jẹ́ tu ilẹ̀ nítorí òtútù, nítorí náà ni yóò fi máa ṣàgbé nígbà ìkórè kì yóò sì ní nǹkan. Proverbs chapter 10:4. Ìwé òwe orí kẹwàá ẹsẹ̀ kẹrin. Proverbs 10:4. Ìwé òwe orí kẹwàá ẹsẹ̀ kẹrin. It becometh poor that dealeth with a slack hand, but the hand of the diligent maketh rich. Ẹni tí ó bá dẹ ọwọ́ á di tálákà. Ẹni tí ó bá dẹ ọwọ́ á di tálákà, ṣùgbọ́n ọwọ́ àwọn alápọn ní mú ọlá wá. It becometh poor that dealeth with a slack hand, but the hand of the diligent maketh rich. Ẹni tí ó bá de ọwọ́ á di tálákà, ṣùgbọ́n ọwọ́ àwọn alápọn ní mú ọlá wá. There are also some other references in this book of Proverbs from chapter 19 to 22 that confirm the same thing. Àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run mìíràn pẹ̀lú ń bẹ nínú ìwé òwe yìí orí kọkàndínlógún èyí tí ó ń fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀. But if you continue to study it according to the assignment, you get more far. Ṣùgbọ́n tí o bá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lórí rẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ ṣíṣe tí a ti gbélé wa lọ́wọ́ orí ọ̀pọ̀lọpọ̀ gbogbo rẹ̀. Pé tí ènìyàn tí ó bá jẹ́ ọ̀lẹ́. It's possible that person comes to poverty. Ó ṣeé ṣe kí irú ẹni bẹ́ẹ̀ kí o ti tálákà. He may lack what he's supposed to have. Yóò jẹ aláìní nígbà tí ó yẹ fún láti ní. It could be secular or spiritually. Ó lè wà nípa ti ara tàbí nípa ti ẹ̀mí. Because God has called some people to be his ministers. Nítorí pé Ọlọ́run ti pe àwọn kan láti jẹ́ ìránṣẹ́ rẹ̀. Not to do any secular work. Láti má ṣe iṣẹ́ ara kankan. But even the spiritual work he has called them to, their idle, their slothful, they are lazy in doing it. Tó bá jẹ́ pé nínú iṣẹ́ ẹ̀mí gan tí Ọlọ́run ti gbélé wọn lọ́wọ́, wọ́n jẹ́ ọ̀lẹ́, wọ́n jẹ́ ìmẹ́lẹ́ nínú ṣíṣe. If they just rely on that God has already said, I will bless you, and the work they supposed to do, they do not do it, they will surely come to poverty. When they are supposed to have, they will be begging. Tí wọ́n bá wá sinmi lé pé Ọlọ́run ti pè mí o, yóò sì bùkún fún mi. Ojú iṣẹ́ gan tí Ọlọ́run pè wọ́n sí, tí wọ́n kọ̀ sílẹ̀, tí wọn kò ṣe, irú àwọn ni bẹ́ẹ̀, wọn yóò jẹ́ aláìní, wọn yóò sì ṣàgbé. Instead of them to be a full-time minister, they are full-time sleepers. Èyí tí ó yẹ fún wọn láti wà lójú iṣẹ́ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run ní gbogbo ìgbà, wọn yóò wá jẹ́ ẹni tí ó wà lójú iṣẹ́ orun ní gbogbo ìgbà. That person will surely come to poverty. Irú ẹni bẹ́ẹ̀ yóò wá sí ipò tálákà. Somebody that is so lazy in his place of work. Ẹni tí ó jẹ́ ọ̀lẹ́ nínú iṣẹ́ rẹ̀. When he's supposed to be working, he's sleeping. Nígbà tó yẹ kó ṣiṣẹ́ ó ń sùn. And when he's sacked. Nígbà tí a bá wá fún ní ìwé ìkọsílẹ̀ yóò bẹ̀rẹ̀ sí ni máa sọkún. Who is to be blamed? Ta ni a wà dálẹ́bi? The time you supposed to plow. Àkókò tí ó yẹ fún ọ láti tu ilẹ̀ rẹ. He's sleeping. Ò ń sùn. He said there is sun. Wá wípé òun wà lóde. He said there is rain. O wípé òjò ń rọ̀. That person will surely come to poverty. Irú ẹni bẹ́ẹ̀ yóò wá sí ipò tálákà. And Bible says that does not work should not eat. Bẹ́ẹ̀ni pé ẹnikẹ́ni tí kò bá ṣiṣẹ́ kò ní jẹ ohun. Allow help us in Jesus name. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Another cause is poor background. Àkókò mìíràn òun náà ni ìpìlẹ̀ tí kò tọ̀nà. Poor background.
ipile ti if somebody dara, comes from a poor family, nigbati o ba wa lati ipile ti o toshi, it always have effect on that person's life. Yo nipa ti o lodi lori iru aye ni be, except by God's grace and his mercy. Ya fi nipa ori ofe tabi anan Olorun, if that person comes to know the, if that person has the knowledge of the Lord and is obeying the word of God, the Lord in his mercy may bring him out. Because we have some families that they don't progress, they don't prosper in their family. We have some family that all the time they go a begging. That even in the family, you cannot see anybody that build house or buy car or that is educated or something like that. Everyone, they just lie on the same side. From such family, the Lord is mercy we are serving on this mountain will bring us out in Jesus' name. Ti wa pelu ti o ba nbe ninu iru idile bayi Olorun ti an sin lori oke ti o je Olorun anu yo fa oyo yo si fa olori soke ni o ko Jesu. And that background could be caused by foundational causes. Ipile ti ko dara yi o le je egun ti o ti nbe ninu ipile na ni o fa. Of what the generation has done and it has attracted curse upon them. Pe nipa ohun ti awon iran won ti se ohun na ni o fa egun yi wa. Another thing that can cause us to experience poverty as children of God is test of faith. Ohun miran ti o si le je ki a ni iriri talaka gege bi omo Olorun ohun na ni idanwo igbagbo. God can allow it. Olorun le gba laye. Maybe you have before. Boya o ti le ni tele ri. But you meant to give your life to Jesus. Pe ni kede ti o ti wa fi aye re fun Jesus. God sees that if those things continue rosy like that, you may draw back. Olorun ti ri pe ti o ba gba ohun na laye lati ma lo be o le pa. So he may allow you to suffer some things. Yo wa mu ki o jiya nipa won kokon die. To bring nearer unto himself. Lati fa o sumo si. Even look at the case of Job. Wa pelu wo ipa ti Job. Though he knew the Lord before. Bo tile je pe omo Olorun tele ri. Serving the Lord. O si sin Olorun. But God allowed it. Ṣugbọn Olorun gba laye. Somebody that has been eyes for the blind. Eni ti o tin fun awon afoju. He has been eyes for the blind. A ti di loju gẹgẹ bi fun awon afoju. O ti je oju fun awon afoju. He has been eyes for the blind. O ti je owo ati ese fun awon aro. He has been hands and leg even to the lame. O ti je enu fun awon ti ko le soro. He has once been a mouth even for those who cannot talk. Fun awon opo o gbejo won ro. Even to the widows he speaks on their but behalf. But God said because of test of faith he could know he did not have anything again. Gbọ́n ó tó ìkórìta kan gẹ́gẹ́ bí ìdánwò ìgbàgbọ́ rẹ̀ kò wá ní ohunkóhun. So if that's what you are passing through now as a child of God. Tí èyí bá jẹ́ ohun tí òun là kọjá gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. The Lord himself in his mighty power will surely bring us out in Jesus' name. Ọlọ́run nínú àánú rẹ̀ ó dájú pé yóò fà wá jáde kúrò níbẹ̀ ní orúkọ Jésù. The last cause I want to mention there. Okunfa ètò kẹ́yìn níbẹ̀ tí mo fẹ́ dárúkọ. Is misappropriation. Òun náà ni pé àìmá lè gbé àwọn nǹkan kan lórí ara wọn bí ó ti yẹ. Waste spending. Kí o máa náwó ní ìná àpà. Like the prodigal son. Gẹ́gẹ́ bí ọmọ onínàkúnà. Maybe the Lord has entrusted you wealth into your care. Bóyá Ọlọ́run ti fi ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀ sí ìkáwọ́ rẹ. But don't know how to spend it, don't know how to manage it. Ṣùgbọ́n o mọ bí o ṣe tọ́jú rẹ̀ bí o ṣe máa ṣètò rẹ̀. You have some things that are important, necessary, but they are not urgent. Those are the things you spend your money on. O ní àwọn kan tó jẹ́ pé ó ṣe pàtàkì ṣùgbọ́n àwọn gangan kan gan ni òkodoro rẹ̀ ó máa ànáwó rẹ̀ lé lórí. Let's see Proverbs 21. Ẹ jẹ́ kí a yẹ ìwé òwe wò orí kọkànlélógún. Verse 17. Ẹsẹ̀ kẹtàdínlógún. Proverbs 21:17. Ìwé orí kọkànlélógún ẹsẹ̀ kẹtàdínlógún. Have you opened? Ǹjẹ́ o ti wà níbẹ̀ bí? He that loveth pleasure shall be a poor man. He that loveth wine and oil shall not be rich. Ẹni tí ó bá fẹ́ afẹ́ yóò di tálákà. Ẹni tí ó fẹ́ ọtí wáìnì pẹ̀lú òróró kò lè lọ́rọ̀. He that loveth pleasure shall be a poor man. Ẹni tí ó bá fẹ́ afẹ́ yóò di tálákà. Like the prodigal son. Gẹ́gẹ́ bí ọmọ onínàkúnà. You want to be self independent now. Ó fẹ́ wà, ó fẹ́ dá wà lọ́nà ti rẹ̀. When it is not yet time, you want to make sure you build or you buy car when it is not yet time. Nígbà tí àkókò rẹ kò tí tó, ó fẹ́ kọ́lé, ó fẹ́ ra mọ́tò. All things other people are getting, you also want to get it at all costs when it is not yet time.
when your time has not ripe to get them. Nígbà tí àkókò rẹ kò tí tó gbogbo nǹkan tí àwọn èèyàn ṣe nínú ayé ìwọ kò ní fẹ́ lọ nínú rẹ. So little you have, if you misappropriate it, somebody will surely come to poverty. Ìwọ̀nba díẹ̀ tí o wá ní tí o bá bẹ̀rẹ̀ sí ní lọ ní ọ̀nà ìnákùná, ó rí pé ìwọ kò ní yóò darapọ̀ mọ́ epo tálákà. We should avoid this. A nílò láti yẹra fún èyí. So that when God has not allowed us to be poor, we cause poverty upon ourselves. Ké nígbà tí Ọlọ́run kò bá pè wá gẹ́gẹ́ bí tálákà, kí a má bá ṣe okùnfà àìní fún ara wa. So that you not say it is test of faith. We are asked to cause it by yourself. Pé nígbà tí o bá ti ṣe okùnfà rẹ̀ lọ́wọ́ ara rẹ, kò mọ̀ máa sọ wípé Ọlọ́run gan ni ó ti gbà láyè gẹ́gẹ́ bí ìdánwò ìgbàgbọ́ rẹ. The Lord bless us in Jesus' name. Ọlọ́run yóò bùkún fún wa ní orúkọ Jésù. Now what are our duties as believers to those that are needy in our midst? Kí wá ni ojúṣe wa gẹ́gẹ́ bí onígbàgbọ́ sí àwọn tí wọ́n jẹ́ aláìní ní àárín wa? Number one, we must not oppress them or mock them. Àkọ́kọ́, a kò gbọ́dọ̀ gan wọn tàbí kí a ní wọn lára. Maybe they cause it by themselves, or God allows it, or through foundation or whatever. We should not oppress or mock them. Bóyá àwọn gan ni wọ́n ti ṣe okùnfà ẹni yìí tàbí ìpìlẹ̀ tí wọ́n ti wá àtàbí Ọlọ́run ni ó gbà láàyè ní ọ̀nàkọnà a kò gbọ́dọ̀ ní wọ́n lára. We must know that what the Lord has given us, what we are privileged with, is not for our own sake alone but for others, especially the needy. A gbọ́dọ̀ rí wípé ohunkóhun tí Ọlọ́run ti fi fún wa tí ó wà ní ìkáwọ́ wa àǹfààní tàbí orí ọ̀fẹ́ ni a ní, ṣùgbọ́n kí a sì láwọ́ sí àwọn ẹlòmíràn pẹ̀lú. Because the Lord is their maker too. Nítorí pé Ọlọ́run gan òun náà ni ẹlẹ́dàá wọn pẹ̀lú. According to that Proverbs 22:2. Gẹ́gẹ́ bí ìwé òwe orí kejìlélógún ẹsẹ̀ kejì. Say the Lord is the maker of both the rich and the poor. Ó wí pé Olúwa náà ni ẹlẹ́dàá Ọlọ́run àti tálákà. We having privilege more than them is not by our power or making. Àwa tí a wá ní orí ọ̀fẹ́ jù wọ́n lọ kì í ṣe nípa ṣíṣe wa tàbí nípa mímọ̀ wa. We have them as our servants or employees in our places of work. A ní wọn gẹ́gẹ́ bí àwọn tí a gbà síṣẹ́ tàbí gẹ́gẹ́ bí àwọn ẹrú tàbí ọmọ ọ̀dọ́. We have them as neighbors around us. A ní àwọn wọ̀nyí gẹ́gẹ́ bí aládùúgbò wa. Even some of us that are privileged to be landlords or landladies, we have them as tenants. Pàápàá fún àwa tí a ní orí ọ̀fẹ́ láti jẹ́ ẹni tí ó kọ́lé lóbìnrin, a ní wọn gẹ́gẹ́ bí àwọn tí a gbà sílé. We should not oppress them because of our own privilege. A kò gbọ́dọ̀ ní wọ́n lára nítorí àǹfààní tí a rí gbà. Especially those that are in household of faith. Pàápàá fún àwọn tí ó wà ní agbolé ìgbàgbọ́. We must not oppress them. A kò gbọ́dọ̀ ní wọ́n lára. We must not mock them. A kò gbọ́dọ̀ gan wọ́n. Another thing is that we should lend a helping hand. Kókó mìíràn náà ni pé a gbọ́dọ̀ ran ọwọ́ àìlera wọn lọ́wọ́. Let's see Proverbs 22:16. Ẹ jẹ́ kí a yẹ ìwé òwe orí kejìlélógún ẹsẹ̀ kẹrìnlá wò. 22:16. Orí kejìlélógún. To buttress that first point. Ẹsẹ̀ kẹrìndínlógún láti tẹnumọ́ kókó yìí. He that oppresses the poor to increase his riches, and he that giveth to the rich shall surely come to want. Ẹni tí ó ní tálákà lára láti mú ọrọ̀ pọ̀ tí ó sì ń ta ọlọ́rọ̀ lọ́rẹ yóò di aláìní bó ti wù kí ó ṣe. Praise the Lord. Hallelujah. So no oppress them. A kò gbọ́dọ̀ ní wọ́n lára. Those that work for you, pay them their dues. Àwọn tí wọ́n ti ṣiṣẹ́ fún ọ kí o san owó ọ̀yà fún wọn. Those that need help, help them. Don't say, am I the one that said you should be poor? No. Àwọn tí wọ́n nílò ìrànlọ́wọ́ rẹ ṣe fún wọn, má ṣe wípé ǹjẹ́ èmi ni mo wá ní kí o jẹ́ tálákà bí. Proverbs 19:17. Ìwé òwe orí kọkàndínlógún ẹsẹ̀ kẹtàdínlógún. For the second point. Fún kókó kejì. Lend a helping hand. Proverbs 19:17. Ìwé òwe orí kọkàndínlógún ẹsẹ̀ kẹtàdínlógún. He said, he that hath pity upon the poor lendeth unto the law, and that which he hath given will he repay him again. Ẹni tí ó ń ṣàánú fún tálákà, Olúwa ni ó wín àti ìṣeun rẹ̀ yóò san padà fún. 28:27. Ẹsẹ̀ kejìdínlọ́gbọ̀n orí kejì ìwé òwe orí kejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ kẹtàdínlọ́gbọ̀n. He that giveth unto the poor shall not lack, but he that hideth his eyes shall have many accounts. 28:27. Ẹni tí ó bá ń fi fún olùpọ́njú kì yóò ṣe aláìní, ṣùgbọ́n ẹni tí ó mú ojú rẹ̀ kúrò yóò gba ègún púpọ̀. People used to say the givers never lack.
Àwọn èèyàn máa ń sọ wípé ẹni tí ó bá ń wí ni kì yóò ṣe aláìní. To those that we see they are less privileged among us. Àwọn tí a rí gẹ́gẹ́ bíi pé ó kù díẹ̀ pàtó fún láàrin wa. When they come to us and we have opportunity. Nígbà tí wọ́n bá tò wá wá tí a sì ní orí ọ̀fẹ́ láti ràn wọ́n lọ́wọ́. But when they don't come to us at all and we can see their condition and we are led to help. Tàbí wípé nígbà tí wọn kò bá tilẹ̀ wá ṣùgbọ́n tí a rí ipò tí wọ́n wà pé ó yẹ fún wa láti ràn wọ́n lọ́wọ́. Let's lend a helping hand. Ẹ jẹ́ kí a ràn wọ́n lọ́wọ́. The next thing is that we should not neglect them. Àkókò mìíràn òun náà ni wípé. We should not neglect them. Kí a má ṣe kọ̀ wọ́n sílẹ̀. Proverbs 21:13. Ìwé òwe orí kọkànlélógún ẹsẹ̀ kẹtàlá. Do not neglect them. Má ṣe kọ̀ wọ́n sílẹ̀. Don't behave as if you don't see their condition. Má ṣe rí wípé bóyá kọ àlápọn wípé o kò tilẹ̀ rí ipò tí wọ́n wà. When you have to give to them, do not say I don't have gold. Nígbà tí o bá ní láti fi fún ọ, má ṣe wípé n kò tilẹ̀ ní èyí tí ó jọ̀wọ́ rẹ̀. And just say go, God bless you. Tàbí má ṣe wípé máa lọ, Ọlọ́run yóò bùkún fún ọ. 21:13 Proverbs. Ìwé òwe orí kọkànlélógún ẹsẹ̀ kẹtàlá. Whoso stoppeth his ears at the cry of the poor, he also shall cry himself, but shall not be heard. Ẹnikẹ́ni tí ó bá di etí rẹ̀ sí ìgbé olùpọ́njú, òun ti kára rẹ̀ yóò ké pẹ̀lú, ṣùgbọ́n a kì yóò gbọ́. Praise the Lord. Hallelujah. Let us see 19:4. Ẹ jẹ́ kí a wo ìwé òwe orí kọkàndínlógún ẹsẹ̀ kẹrin. Wealth maketh many friends, but the poor is separated from his neighbor. Verse 4. Ọrọ̀ fa ọ̀rẹ́ púpọ̀, ṣùgbọ́n tálákà di yíyà kúrò lọ́dọ̀ aládùúgbò rẹ̀. Verse 7. Ẹsẹ̀ keje. All the brethren of the poor do hate him. How much more do his friends go far from him? He pursue them with words, yet they are wanting to him. Gbogbo àwọn arákùnrin tálákà ní kórìíra rẹ̀. Mélòó mélòó ni àwọn ọ̀rẹ́ rẹ yóò ha jìnà sí. Ọ̀rẹ́ rẹ yóò ha jìnà sí ọ. Yóò ha jìnà sí, ó ń tẹ̀lé ọ̀rọ̀ wọn ṣùgbọ́n wọn kò sí. Praise the Lord. Hallelujah. As children of God. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. We should not go far away from the poor. A kò gbọ́dọ̀ jìnà sí àwọn tálákà. We should not neglect them. A kò gbọ́dọ̀ kọ̀ wọ́n sílẹ̀. Because if they have money. Nítorí pé tí wọ́n bá ní owó. From where we are fresh. Níbi tí a ti kà jáde. He say wealth maketh many friends. Ó wí pé ọ̀rọ̀ a máa kó ọ̀rọ̀. But when that person is now less privileged. Ṣùgbọ́n tí ẹni náà kò bá ní àǹfààní tàbí orí ọ̀fẹ́. They go far away from him. Wọn yóò wá jìnà sí. If at all they see him coming. Bí ó bá tilẹ̀ jẹ́ pé wọ́n rí tí ó ń bọ̀. They will say tell him I'm not around, I'm not around. Wọ́n wí pé sọ fún pé mi ò sí nítòsí. Maybe he calls them on their set. Àbẹ́yẹ́ ò tilẹ̀ pè wọ́n lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. When they see his name. Nígbà tí wọ́n bá ti rí orúkọ rẹ̀. They will not pick it or cut it. Wọn kò ní gbé ìpè rẹ̀. It should not be like that. Èyí kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. The Lord will help us in Jesus' name. Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. He said we should visit and encourage them. Ó wí pé kí a bẹ̀ wọ́n wò kí a sì gbà wọ́n níyànjú. Like Jesus said in the book of Matthew 25. Bí Jésù ti sọ nínú ìwé Matthew orí 15. Do not read that, let's write it down and read it when we get home. Ẹ jẹ́ kí a kọ sílẹ̀ nígbà tí a bá délé, a ó kà á. He say at last I will say to those that at my right hand. Wípé ní ìkẹyìn, wọ́n sọ fún àwọn tó wà ní ọwọ́ ọ̀tún mi. That when I do not have cloth, you give me cloth. Pé nígbà tí mo kò ní aṣọ, ó fún mi ní aṣọ. When I was in the hospital, you visit me. Nígbà tí mo wà ní ilé ìwòsàn, obẹ̀ mi wò. When I do not have money, when I do not have food, you give to me. Nígbà tí mo kò ní owó tí kò sí oúnjẹ, ó fún mi ní oúnjẹ. So enter to the joy of the Lord. Wọ́wọ́ lé sínú ayé Olúwa rẹ. But he said they will tell me. Ìgbé ó sọ pé wọ́n ò sọ fún òun. We did not see you while on earth. A kò rí ọ nígbà tí o wà láyé. So when did you come to our house and we fed you and clothed you. Ìgbà wo gan ni o wá wọlé tọ̀ wá tí a wá fún ọ ní aṣọ láti wọ̀. He said he will respond and say in as much you do it to this ones. O wípé yóò dáhùn yóò sọ wípé níwọ̀n ìgbà tí ẹ ti ṣe fún àwọn wọ̀nyí. That you have done to those that are needy. Pé ẹ ti ṣe fún àwọn tí ó jẹ́ aláìní. You have done it unto me. O ti ṣe fún èmi pẹ̀lú. And from where we are from. Àti nípa ẹsẹ̀ tí a ti kàjáde. He said we shall give it to the poor. Wípé ẹnikẹ́ni tó bá fún àwọn tálákà. Lend it to the Lord. O fi fún Olúwa. He has given to his maker. O ti fi fún ẹlẹ́dàá rẹ̀. And his maker that will repay him. Ẹlẹ́dàá rẹ̀ gan náà ni yóò san padà fún. As God is the God of the rich, so he is the same God of the poor. Bí Ọlọ́run yìí ti jẹ́ Ọlọ́run àwọn ọlọ́rọ̀ bákan náà ni ó jẹ́ Ọlọ́run fún àwọn tálákà. Don't think you are pleasing the Lord, that's why you are privileged. Má ṣe rò àwọn ohun yìí tí o ti gbà orí gbà gẹ́gẹ́ bí orí ọ̀tá láti ọmọ náà wá. Even many of them they love the Lord more than the rich. Pé àwọn tálákà yìí gan, àwọn mìíràn fẹ́ Ọlọ́run ju àwọn tálákà lọ. They obey the word of the Lord more than those that are privileged. Wọ́n tilẹ̀ ń
gbọ́ràn sí àwọn Ọlọ́run ju àwọn tí wọ́n jẹ́ àǹfààní lọ. We want to go and pray now. A fẹ́ lọ gbàdúrà báyìí. But before we pray, ṣùgbọ́n kí a tó lọ nínú àdúrà gbígbà, there is a caution for the poor. Àwọn nǹkan kan wà àmúyẹ fún àwọn tálákà. Caution. Àwọn ohun tí wọ́n nílò láti kíyèsára fún. What they need to do. Àwọn ohun tí wọ́n nílò láti ṣe. Praise the Lord. Hallelujah. Number one. Àkọ́kọ́. Is any here this morning passing through this same condition? Ìyàrí ẹnikẹ́ni tó ń bẹ níbi ní òwúrọ̀ yìí tó ń lárú ipò yìí kọjá. That you are less privileged. Pé o jẹ aláìní. Do not trust in man. Má ṣe gbẹ́kẹ̀lé ènìyàn. Don't trust in that brother or uncle abroad. Má ṣe gbẹ́kẹ̀lé arákùnrin tàbí ìbátan rẹ tó fẹ́ ní òkùnkùn. That person that has promised you, I will do this, I will do that, don't put your total trust in him. Mẹ́rẹ̀ tí ó ti ṣèlérí pé òun yóò ṣe ti bí ṣe tù àwọn, má ṣe fi ìgbẹ́kẹ̀lé rẹ sínú rẹ. Because he's a man and he can fail. Nítorí pé ènìyàn ni ó sì lè kùnà. The Lord is your God. Ọlọ́run ni Ọlọ́run rẹ. He is your provider. Òun ni olùpèsè rẹ. He is your maker. Òun sì ni ẹlẹ́dàá rẹ. He did it for many in the Bible. Ó ṣe àfihàn yìí nínú Bíbélì. Even till this present moment. Títí di òní olónìí. He's been for those that have absolute trust in him. Ó sì ń ṣe fún àwọn tí ó ní ìgbẹ́kẹ̀lé nínú rẹ̀ pátápátá. Number two, do not be idle. Èkejì, má ṣe wà lásán. Either secularly or spiritually or ministerially. Nípa tara tàbí nípa tẹ̀mí. Whatever you are doing. Pé ohunkóhun tí o bá ń ṣe. Do it with all your mind. Ṣé pẹ̀lú gbogbo ipá rẹ. He said the diligent man shall be made fat. Ó wí pé ọwọ́ ẹni tí ó ń ṣapọn á mú sanra. He shall not suffer hunger. Pé ebi kò ní pa. So maybe the Lord has called us to ministry. Bóyá Ọlọ́run ti pè wá sí inú iṣẹ́ ìránṣẹ́. Let's do it dutifully. Ṣé takuntakun. So that the Lord will be able to bless us in return. Kí Ọlọ́run kí ó kó lè bùkún fún wa pẹ̀lú. Another thing you must do. Kókó mìíràn tàbí òmíràn tó yẹ fún láti ṣe. Or you must not do. Tàbí tí kò yẹ. When you are passing through this state. Nígbà tí o bá ń la irú ipò yìí kọjá. Do not go about begging. Má ṣe lọ kí o máa tọrọ tàbí ṣàgbé. Don't portray yourself as poor because you are a child of God. You are not poor, you are rich. Nítorí pé o jẹ́ ọmọ Ọlọ́run, má ṣe ṣe ara rẹ gẹ́gẹ́ bí òtòṣì, o jẹ́ Ọlọ́run. Don't be looking around for the rich in the church or around you and be begging for money. Má ṣe máa wo àyíká tàbí láti máa wo inú ìjọ Ọlọ́run kí o máa wá àwọn Ọlọ́run tó tọrọ lọ́wọ́ rẹ. As they will blaspheme your God. Pàápàá fún àwọn aláìgbàgbọ́, wọn yóò bu ẹni àtẹ́ Ọlọ́run rẹ. They will say you better come to us. Wọn yóò wí pé ìbá dára kí o wá. Don't go about begging. Má ṣe lọ kí o máa tọrọ. The Lord in his mercy will be providing for your daily needs. Olúwa nínú àánú rẹ yóò pèsè fún àìní rẹ. The time comes and it will surely go. Àkókò náà yóò dé, ó sì dàgbà. The time what you are passing through comes one day. Ohun tí ò ń là kọjá, àkókò yóò dé tí yóò fi lọ. And it's going to be terminated at a particular time. Àti ní àkókò kan pàtó kò ní rí mọ́. So don't go about begging. Má ṣe lọ káàkiri láti máa ṣàgbé. Unless the Lord leads you to a particular person. Àyàfi tí Ọlọ́run bá darí rẹ sódò nǹkan pàtó. And that cannot be always. Èyí kò sì lè máa wáyé ní gbogbo ìgbà. Praise the Lord. Hallelujah. The Lord will help us in Jesus' name. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. It's like a case of a sister. Ó dàbí ipa ti arábìnrin kan. She said I should buy something for her. Ó wí pé kí n ra nǹkan fún òun. And before now, whatever the Lord gives to me, I used to give. Àní kó tó ìgbà yẹn kóhun tí Ọlọ́run bá fún mi, n ó máa fi fún ènìyàn. Even without her asking. Láì sílẹ̀ máa béèrè rárá. But it got to a time she was asking. Ṣùgbọ́n ó dé ìkòríta kan tó ń béèrè. And I would gladly have done it, but that time I did not have. Àní ìgbà náà n kò sí ní orí ọ̀fẹ́ láti ṣe. I said she should hold on. Mo wá wí pé kí ó ní sùúrù. And because of that. Nítorí èyí. She was keeping malice with me. Ó wá ń bá mi yodi. And I called her. Mo sì pé. What happened now? Kí ló ṣẹlẹ̀? You have not called me. O pè mí. I have not been seeing you. N ò tí ì rí ọ. If I invited her here, she came. Mo tún pè wá sínú ìpéjọpọ̀ wa. But God said she was not coming again. Mo dé ìkòríta kan tí kò wá mọ́. I said what happened now? Mo wí pé kí ló ṣẹlẹ̀? And she said when she was asking. And that I did not ask. Asebi, you know, even when you have not asked, when I have, I will give. Ó wá wí pé nígbà tí mo dẹ̀ ń béèrè nǹkan dá mi lóhùn ẹ̀ fífún mi, mo wá dá lóhùn pé o mọ̀ pé ìgbà tí mo ní mo máa ń ṣe dáradára. Praise the Lord. Hallelujah. And this also we must know. Èyí pẹ̀lú ni a gbọ́dọ̀ mọ̀. Even those that we see that by the grace of God they are in a little way privileged. Àwọn tí a tún wá wò pé wọ́n tilẹ̀ ní nǹkan tó fún wọn. It's not all the time they will have. Kì í ṣe gbogbo ìgbà náà ni wọn yóò ní. And when they say they don't have, don't because of them I be looking at them or hide them or do
any funny thing. Ti o ba bere lo awon ton ba wi pe awon ko ni ma je tori be ki o ma wo won ni ona ti ko da tabi ki o ma ba won yo di. Those that are rich at times they also may lack one thing or the other. Awon pelu ti won je oloro akoko tabi sa kan yo wa to je pe awon. God bless us in Jesus name. Olorun yo ran wa lewa ni oruko Jesu. Then we must be obedient. Bakan na a gbodo je ni ton gboran. To God's commandment. Si ase Olorun. If we want God to remove us quickly from that state of poverty. Ti o ba fe ki Olorun ki o fa oyo kankan ninu ipo ta ka. Whatever may be lacking, we must obey His word. He said the Lord God will bless us if we act diligently to His word. Instead of borrowing, but we'll be lending. And you even be giving without asking back. Lastly, before we pray, as less privileged, gẹ́gẹ́ bí aláìní, you also don't be stingy. Iwọ gangan fún ààrẹ má ṣe jẹ àwọn. Don't be stingy. Má ṣe jẹ àwọn. From that little you have. Pé nínú kékeré tí o ní. Even from that little. Pé nínú kékeré tí o ní aláwọ̀ rẹ. It's not every day you will lack everything. Kì í ṣe gbogbo ìgbà náà ni ó ṣe aláìní ohun gbogbo. Maybe God is using some people to bless you. Bóyá Ọlọ́run tilẹ̀ máa ń lo àwọn kan láti bùkún fún ọ. So you have. Àpé èyí tí o ní kí o fi fún ni. From that little you have. Nínú kékeré tí o ń bẹ lọ́wọ́ rẹ. Give from there. Fífúnni láti bẹ̀rẹ̀. Don't say ah, you know, I'm a minister of God. Má ṣe sọ pé àìránṣẹ́ Ọlọ́run ni mí o. I'm a full-time. Àìránṣẹ́ Ọlọ́run. I'm not working. Ni mí òun kò tilẹ̀ ṣiṣẹ́ rárá. So because of that. Nítorí èyí. You don't pay your tithe. O san ìdámẹ́wàá rẹ. From little you get. From the little you get. Pé ní kékeré tí ò ń gbà. You don't give offering. O kì í dá ọrẹ. You don't give other people. O kì í fi fún àwọn ẹlòmíràn. Ministers of God or other brethren. Bóyá ìránṣẹ́ Ọlọ́run ni o jẹ́ ìtàbí ara. Or people outside. Tàbí àwọn èèyàn tó wà níta. Your language is always I don't have. Gbogbo ọ̀rọ̀ rẹ ṣáà ni pé n kò ní n kò ní. I pray you will not stay longer in that condition. Mo gbàdúrà pé o kò ní pẹ́ ti rí nínú ipò yìí. Let's read Acts chapter 20 verse 35 before we pray. Kaka ìwé-ìṣẹ́ àwọn apọ́sẹ́lì orí ogun ẹsẹ̀ karùn. Luke 6:38 says, "Give and it shall be given unto you." Ó wípé fífún ni a ó sì fífún ọ. Good measure pressed and shaking together. Òṣùwọ̀n dáradára àti mọ́lẹ̀. And running over. Àmì pọ̀ àti àkúnwọ́ sílẹ̀. Shall men add to your bosom. Òun náà ni a ó fífún ọ. Let's now see what Acts 20:35 says before we pray. Ẹ jẹ́ kí a wo ohun tí ìṣẹ̀ àwọn apọ́sẹ́lì orí ogun ẹsẹ̀ karùndínlógún sọ. 35. Ẹsẹ̀ karùndínlógójì. I have shown you all things, how that so laboring ye ought to support the weak, and to remember the words of the Lord Jesus, how he said, take note, it is more blessed to give than to. Nínú ohun gbogbo, mo fi àpẹẹrẹ yìí fún pé nípa ṣíṣe iṣẹ́ bẹ́ẹ̀, ó yẹ kí a máa ran àwọn aláìlera lọ́wọ́, kí ẹ sì máa rántí ọ̀rọ̀ Jésù Olúwa bí ohun tìka rẹ̀ ti wípé àti fúnni ó ní ìbùkún ju àti gbà lọ. It is more blessed to give. Ó ní ìbùkún ju àti gbà lọ. Than to always be receiving because I don't have. Kí o kàn máa gbà lọ́wọ́ ènìyàn kí o máa wípé n kò ní. The topic is. Àkòrí náà ni wípé. The poor shall never cease from the land. Tálákà kò ní tán ní ilẹ̀ náà. Which state do you want to be? Ipò wo gan ni ìwà wa fẹ́ wà báyìí? Among the poor. Njẹ́ láàrin tálákà ni. Or among the rich. Tàbí láàrin àwọn ọlọ́rọ̀. Shall we rise up on our feet? Ẹ jẹ́ ká dìde dúró. It is more blessed to give than to receive. Ó jẹ́ ìbùkún láti gbà lọ àjù kí ènìyàn máa tọrọ. How obedient are we to the word of God? Báwo ni a ṣe jẹ́ ẹni tó ń gbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run? And how giving are we? Àti wípé báwo gan ni a ṣe ń fifúnni sí? It is more blessed to give than to receive. Ó jẹ́ ìbùkún láti fifúnni jù pé kí a máa tọrọ lọ. How do we treat the less privileged? Báwo ni a ṣe ń ṣe àwọn aláìní sí? Are we not reproaching their makers? Ǹjẹ́ kì í ṣe pé à ń gan ẹlẹ́dàá wọn ni bí? Are we not mocking their maker? Ǹjẹ́ kì í ṣe pé à ń gan ẹlẹ́dàá wọn ni bí? Are we not claim self righteousness because I work hard? Ǹjẹ́ kì í ṣe wípé a wá ń sọ nípa ti òdodo ara wa wípé nítorí pé mi ṣiṣẹ́ takuntakun ni? That's why I have. Ìdí náà nìyí tí mo fi ní ọ̀pọ̀lọpọ̀. Let's close our eyes and talk to the Lord. Ǹjẹ́ kí a di ojú wa kí a bá Olúwa sọ̀rọ̀. Sin leads to poverty. Ẹ̀ṣẹ̀ ó yọrí sí ipò àtálákà. Lack of giving
to poverty. Disobedience to the word of God leads to poverty. Let us cry to the Lord. Lord, I truly want to be blessed. But sin that is wrecking me. Sin that is wrecking me. I want to remove it from my life today. In any way I've been sinning. That makes me to remain in this condition. I can see you want to bless me. Singiness is sin. Disobedience to the word of God is sin. God, forgive me. Forgive me. Forgive me. In any way, sin is hindering my blessing. That makes unbelievers even to mock me. And says, you shall be serving the Lord. Where is the blessing? You better come back to yours. Lord, forgive me this morning. Forgive me this morning. Let us pray with our whole heart. In Jesus' name we pray. Amen. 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 Let us be seated. I don't like the way we pray over the message. I want us to pray aggressive prayer. A prayer that will pray that doesn't affect every part of your life may at times may not be acceptable. Probably you are not concerned with the message, or you don't have the spirit of prayer. You don't have the spirit of prayer because it's good to be possessed with the spirit of prayer. When you are possessed with the spirit of prayer, what happens? You yourself will know within you that the prayer that you are praying, we surely receive answer to it. Adura te yoba si o so abe lo niko ti o lo tara si igbesi aye eyan ti eyan gba o tumo si pe ko ti ni emi olorun emi adura ninu sugbon ti o ma ni emi adura ninu ti emi adura ma gbe ninu eyan a le dare eyan lati le gbadura lo tara sibi to ye ko gbadura si ninu aye re eyan e gbon frare a mo pe ohun gbadura iye re pe adura yen pe ko kali e lara ko kalara, which means the person is not so concerned about our prayer. Amen. Amen. Let me tell you this secret. E ko so asiri yi fun wa. When the message was going on, nigbati oro Olorun na lo lowo, to God be glory, gbogbo go je to Olorun, I was following the message very well. Won ba lo bo se lo ni sise ntele, and examining the relevant passage of scripture that we are led to read. Won si gbe gbogbo bi ti won ni kaka won gbe yewo fini fini. But and it occurred to stay within me. Oh, what did he call me? Okonwo. I was enjoying the message to God be glory. I'm not giving glory. I don't have any cause to flatter anybody by His grace. You are not doing well. We tell you quite well. You are private. You say this area. So by the grace of God, because it's a sin when you flatter somebody. But yes, yes, it is. This no. It's a sin. But by the grace of God, I was following the message wholeheartedly, being richly blessed. But it comes to a stage that, well, if I have the opportunity to not to add, but probably to, I mean, not to correct, but to add to it, I said I will say something. And to my surprise, it comes to say that the
woman of God started to say some things which I have the mind to say. Ni igba ti iwaju yen lo won gbadun re won bo se nlo ni sise tele sugbon o wa de koko kan pe ah o je ki awon o so kankan lori nkan bayi abi lori nkan bayi won ni lokan gba yen sugbon owo goje tu wa je to Olorun bi ise arabirin to Olorun nlo won se soro lo o tu wa soro lori nkan to won ni lokan lati wa so gbogbo ise lo be ni yen. And what is it? Ki wa ni nkan na. The devil is very short too. Ah, issue. Oni are kereke o. Praise the Lord. Hallelujah. Please be attentive. Ejo eje e ka tete sile. Ya ko ri ofe oni kalu yato sira mo. You know we have different grace of God bestowed upon us. E ma compare mi pelu en to wa su pe ah. Emi na kalu lu lati so ni. Sugbon ke if you listen very well, if you are attentive, you understand what I'm trying to say. You don't need to compare the woman of God with another person, but you need to be attentive. The devil is very short too. Ah, Satani ni arekereke re. Very, very short. O ni arekereke lowo. There are some things we should to feel you to feel concerned these days. Awon kokon wa to je pe o kan won gbogbo ninu okan ni gbata wa yi. We are trying as much as possible humanly speaking probably to please us. What is unfortunately some people used to abuse the privilege. Won ti se gbogbo ohun gbogbo to ye ko se gege bi eniyan lati le te awon eyan lorun sugbon awon kan won si anfani yen won si lo. Let's say for instance. E wo fun apere. When those that are in need. Awon to ba ni nkan to ma nilo nkan. They are free to come. Ah, only wa to ba se won. What can do we do it? Nkan to ba le fun, to Olorun ba se fun won pe lati fun won fun. Have the transport fare. Boya owo oko ni o. Emergency need. Abi owo to abi nkan to fe ni pajawiri. We don't believe some people. Oh, she went. She had a bag. What about our car? I need transport fare. Ania, I want to know from our car. Give them money. And follow. They go and meet. What to look below me? The person in charge again. I don't want to know me. They take. What to look below? Ah. Where is this? Who did this? Hello, Shelley. Even a time minister of God. If I mean, I want Russia alone. Take from this one. A gba lowo ele what I need to go. Won tun lo gba lowo enemy. And when we calculate o ma ka ogbo epo and we saw the see the amount awon ri eye ton gba what happened kilo sele why the amount so exaggerated kilo why somebody gave I already give him money and the one for wo mo ti fun lowo tele. Praise the Lord. Hallelujah. I'm telling you what is what used to happen. Nkan to nsele gogo la nso yin. Until we started to balance it. Agba to wa mu gogo e wa sipo. And to the said that God started to accuse us. To beg e Olorun wa tun wa. We are wasting resources. Pe a n fi nkan oni un sofo. Praise the Lord. Hallelujah. And therefore. Tori na. As the teaching was going on. Nigba ti iwasu lo lo. I have the mind. Àwọn ni lọ́kàn. Because of the past experience. Nítorí gbogbo ìrírí tó ti ní lẹ́yìn tẹ́lẹ̀. Say that. Pé. I will say this. Àwọn sọ nǹkan báyìí. And what is it? Àkí wá ní nǹkan náà. I was so surprised to the extent that even when I wrote it down, when the woman of God was mentioning it, I have to call one of my guys, pastor man, to confirm it, to witness it. See, this is what I wrote it down. Ìgbà tí wọ́n sọ̀rọ̀ lọ ọkọ̀ sílẹ̀ tó bẹ́ẹ̀ gẹ̀ wọ́n tún pè kan lára àwọn ìránṣẹ́ ọlọ́run pàṣọ ìmọ̀ pé ẹ̀wọ̀n nǹkan tí mo kọ́lẹ̀ ẹ̀wọ̀n nǹkan náà lọ́ sọ yìí o. And what is it? Kí wá ní nǹkan yìí? I wanted to say it. Wọ́n fẹ́ sọ tẹ́lẹ̀. Say we really enjoy the teaching. Pé agbádùn wàásù náà. We are really richly blessed. Ah pé Ọlọ́run dùnkùn wa nínú wàásù yìí. I beseech the mercy of God. Ṣùgbọ́n à ń fi ìyọnu Ọlọ́run bẹ̀ yín. Don't take it for granted. Ẹ má fi ṣe wa wù. Please help the needy. Even some people go to their send. In those days, I don't say of now. They came to report to us. They will go to the car park. Some people will go to the car park. Tell them one lost CV. So they say after announcing, everybody is a mashallahshi. That this place is not a mosque. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. How to announce it? Onilolati wa kede esi ta pe. Some people came to report. Me, I don't know what is happening in this church. Àwọn kan sọ pé àwọn tiẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìjọ yóò. They say we want to chase us away. Pé àwọn èèyàn fẹ́ lé wa lọ o. Then I have in mind. Wọ́n wá ní lọ́kàn pé. To say it. Láti sọ. Say
will be so a mercy of God. The Bible says, Bibeli wi pe, it is more blessed to give than to receive. Bibeli so pe onibuku ju ke ma fun yan. Onibuku lati gba. Amen. Onibuku lati fi fun ni ju ati gba lo. Bibeli and I wrote it down. Ìránṣẹ́ Ọlọ́run mẹ́sẹ̀, I was surprised. Wọ́n á pe basọ ìmọ̀ kó má dàbí pé àsọdù. Mo ní kẹ́ wo nǹkan tí mo kọ sílẹ̀, mo dẹ̀ kọ Bible passage yẹn. Acts 20:35 wípé Ọlọ́run àmì Bíbélì sọ wípé Jésù gan fúnra ẹ̀ ló sọ. Jesus said, Paul the apostle was quoting Jesus Christ, said, the Lord said, it is more blessed to give than to receive, which means don't seize an opportunity. Tó ti gbọ́nú wàásù. You had it in the message. You had it now. You had it. Even some people. Awọn kan tẹlẹ ni mo sọ fun ẹ. Wọn a kó àwọn èèyàn wá. Because to the extent we make it open, say okay o. To bá mú àwọn èèyàn wá tí o bá lówó mọ́tò. Ẹ lọ ẹ̀mí kẹ́ gbowó fún o. Ẹlòmíràn alọba my dear sister, sister kẹ́hìndé a máa bàjá. Alẹ́ yẹn márùn-ún mo kó wá. Ọ̀yà mo wẹ̀ wá. Ọmọ náà dà. So people will bring people. Àwọn márùn-ún mo kó wá. They say they brought five people. Oya give me. Báwa gbowó ọya. Agbowó. Transport fare for them. Praise the Lord. Hallelujah. Which means. O tún mọ̀ sí pé. Many a times. Ọ̀pọ̀ nígbà míì. Ọlọ́run bá ti fún wa ní opportunity. When the Lord gives us an opportunity. Kò dáa ká máa abuse it. We must not abuse it. Torí pé àwọn tó wá ìjẹ̀ new need. Tó wá ìjẹ̀ new need. Wọ́n máa di pé àwọn gan-an ni àwọn onírówó. Because we will deprive those that need things genuinely. A rí ọ̀pọ̀lọpọ̀ tó máa wá síbí. So many people. Wọ́n fẹ́ lé òun jáde kúrò nílé. They will say they want to chase them away from their house. That they are about to pack away. Where do you come from? Seraphu lòun lọ. That is a member of Seraphu. Ta ló wá ní kẹ́ ẹ wá síbí. Who now told you to come here? Lára àwọn ọmọ ìjọ náà ni tó ń bá débi pé wọ́n máa ràn wọ́n lọ́wọ́. One of your members say if I come here they will help me. Ilé ìṣe kíná pé humanitarian organism. This is not an NGO now. And it will make me sad. Pé tó ń bá fúyàn ní opportunity. Tó ń bá fúyàn ní opportunity. That if you're given an opportunity, don't abuse it. Ẹ bá bínú. Àwọn ọmọ mi dọ́tọ̀ wọ́n máa ń sọ̀rọ̀ kan ẹ bá bínú pọ́n ní kọ́ máa kàn ní mọ́mí dọ́tọ̀ mọ̀ bẹ̀kẹ́ bá lè mọ̀ sẹ́mi pé wọ́n ní experience overseas countries wọ́n ní kan tó ń fè ní welfare something tó jẹ́ pé àwọn aláìní tó jẹ́ pé bóyá kò lóúnjẹ iṣẹ́ tó fi máa jalè sẹ́mi pé irú ẹ̀ náà wà Nàìjíríà ṣùgbọ́n àwọn tó ti jẹ́ tó ti yó tó wọ́n ti kó wa aláìní. Those who are in charge are so rich to the extent that they will be embezzling things. And they will be frauding the department. Wọ́n make government wọ́n make provision fún àwọn ọmọ aláìní kọ́ máa rán wọn lọ sí school kọ́ máa sọ fún ṣùgbọ́n àwọn àti mọ̀ wọn. Mo wá tún kó owó yẹn. Instead of them to take care of the needy, they will just embezzle the wealth. Oversee. Ẹnikẹ́ni àwọn ọ̀lẹ́ ẹ̀yẹ́ mọ́mọ́ wọn lè ṣerú kan bẹ́yẹn. You know they can't do that kind of thing. Gẹ́gẹ́ bí orí ọ̀fẹ́ tí wọ́n ní. Yẹ̀mọ́ mi dọ́tọ̀, wọ́n ní. Àwọn ọmọ Nàìjíríà lọ. He said Nigerians there. Wọ́n á tún lọ síbẹ̀. We go there. Ọya aláìní ni wa o. That they are in need. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àṣírí ìjìnlẹ̀. But as deep secret. Àṣírí ìjìnlẹ̀. As secret. Olúwa wí pé. The Lord says. Ẹnikẹ́ni tó bá ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. That whosoever. Ẹ̀mí ó ṣe àwa balẹ̀. Whosoever go in that way, the spirit of poverty, will be upon that person. And therefore, torí náà, it's not something tí yàn fi boast. Yàn sá mọ̀ pé aláìní ni wa. Ó ṣe nǹkan tí yàn máa fi lọ máa gbéraga pé you know I'm awa aláìní lè ẹmu wa. Okay, I'm in need of give me o. Praise the Lord. Hallelujah. And therefore, at times when we do to do so correction, I was like, ah, ọmọlẹ̀ wá ti wá ń há wọ́n sí. Pàtàkì bá ń wí, wọ́n sọ pé ah. Church sí. Pastor Mole wa is not a monster. Àwọn náà ti ń há wọ́. They will now it's go. Not like that. Kò rí bẹ́ẹ̀ o. Tó bá ní. If you have. Tó tún béèrè. And you are still asking. Àṣítọ́lúwa tún ni pé ẹ̀mí ò ṣí àbàlẹ̀ ẹni yẹn. The secret there is that the spirit of poverty will come upon you. And not later, or not only that. Kò ṣe yẹn nìkan. Gẹ́gẹ́ bí teaching tán fún wa. According to the teaching of which today. Which is true. Tó jẹ́ òtítọ́. It's not the will of God to remain poor forever. Kò ṣe ìfẹ́ Ọlọ́run pé kò jẹ́ òtòṣì títí láéláé. Kò rí bẹ́ẹ̀ o. A rí àwọn ẹlòmíì. Some people. Ó pe bi. Ó fi tọ́ àwọn ọmọ ẹ̀ ní pẹ̀lú ebi ló fi tọ́ wọn. A pe bi. A gbàwẹ̀. A yáwó. Títí àwọn ọmọ yẹn a fi graduate. A ṣe lọ́nà tó tọ́. But when the children graduate, what happen?
awa ara a o le kole fun o ko le ra moto fun ki lo sele yen o jere ise owo be some people won believe pe bo se je ko ri na ni e ko ko ma se kini ko ma toro kakiri no it's not the will of God. It's not the will of God. God is faithful. Olorun wa je loditọ. It's not the will of God for us to be begging. Praise the Lord. Hallelujah. That is, it's not the will of God for a child of God to remain a beggar for life. No. Ko ko se fe Olorun pe ki omo Olorun ko je otoshi titi lala ko ri be o. Not only that. Ko se yen nikan. Even at times. Igba miran. When you serve God. To pa si Olorun. In spirit and in truth. Ninu otito ati ododo ati. Number one. Akoko. If you ought to ask at all. To ba ko te ma bere kan iwa e will lead you o ma dari re ni that brother o ma ni ko lo bere lo wa arakunrin yen when you explain to him to ba tin soro fun eniyan it's bound to do something eniyan ma se kokon ni and if I talk if he fail to do it to ba to wa to ba ko to se olorun a dari e lo si odo elomi then the person will be richly blessed eniyan to wa de alabuku fun tori nkan to se then God will also be glorifying your life olorun do frare a tu fogo re ran ninu aye re. Praise the Lord. Hallelujah. Then secondly, Ikeji. At times, Igbamiran ewe. You may feel shy to ask. Ojule ti o lati bere lowo eyan. That's why they are so shy. Awon kan ti ewa oju ma nti won to bege. And they keep on praying. Wa ko ma gbadura ni. And miraculously. Ni ona iyanu. Somebody who has never given you anything before. Eni to ti ti fun ni nkankan. Just Abraham. So pe Abraham. Take this. Egba o. Why not? Akilode. I'm let to give you. Ah, order me be asking for any. Lai bere ni o. I'm telling you the secret of the Lord. Mo so ashiri jile Olorun fun yin. And this is to affirm that teaching is balanced. O balance. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. I'm telling you the truth. Otito leleyi. It's a balanced message. O je ito ti balance. And what we need to do right now is. Ko ta nilo lati se ni pe. To cry unto God. Lati kepe Olorun. Say Lord. Pe Oluwa. In your mercy. Ninu anu re. Bless me. Bukun mi. So that I be in position to bless others. Ki n le wa ni ipo lati ma bukun awon to ku. Praise the Lord. Hallelujah. I wish we understand the Bible. Ah. Inu mi o ba dun mi o ra se the oracle of God awon ye ka ma ko ugbe ko Olorun ni there are some people awon kon wa they will have to leave their denominational I mean their the place of fellowship won fi bi ti won tin justice sile and why kini di re every time gbo gba the pastor will call papa olutwagun ta pe am call me o mo nbo o awon mo wan sin awon mo wan sin won ti e lo je kankan the children now they don't have food at home. Then after some time. Lẹ́yìn ìgbà díẹ̀. Some of the members will be fed up. O ma su ninu awon omojo ni. Alawo ebi kuku ti le gbogbo awon omojo n lo. The evil spirit has chased away all its members. And that's why you to correct the ministers. Ìgbà mi wọn tún máa ń bá àwọn ìránṣẹ́ Ọlọ́run mìíràn. We are no beggars. Pé kì í ṣe atọrọ jẹ o. When you visit. Ìgbà tó bá lọ gbé yàn. Don't visit with the mind of say. O ma de ti boya ma pe n pada. Ma lọ síbẹ̀ pé. O ti lọ o. I'm going in. Mo ti lọ o. I'm going. Mo ti fẹ́ lọ nìyẹn, mo ti ń jáde lọ. I'm on my way out o. I'm about to be going out o. I'm by the door o. Ẹ ká ní dèdú o. Let's stand up. Lórúkọ Jésù, iye wa ò ní ra. Amen. In the name of Jesus Christ, we never. Amen. We never be reprobate in Jesus' name. That is why. Idire, I want us to pray over the message. You want to care about da lori iwa suna. It's a balanced message. Pe o je eti o lo da. For instance, now. Fun apere bayi. I cannot say because I'm a pastor now. Oh, so pe tori pe awon je oluṣagutan. I expect you that you should be giving me money every day. No. So pe tori pe awon je oluṣagutan ko ma re ti pe ke ma fun olowo lo gba gbogbo. Ko ri be o, o gbadura gbe. God can also bless me. Olorun na le fa awon na lowo. Mommy can go and be bad. There's a mommy here. Me or my boy, young lady. Maybe he's here. She's here. We were together for years. They've known each other for so many years. There was a time. Iba konwa. He called Legon. Things were so difficult. God used that woman to give her a large sum of money. Olorun lo arabirin yen lati le fun won owo to po. O ni ki ya owo mi kan lo gba shop. That the wife should go and get a shop. Kode file. That you should. Because stock it's a large sum of money with a huge amount but of money since my wife won tori pe
God is teaching you how to live by faith. Ọlọ́run ti kọ́ wọn láti máa gbé nínú ìgbàgbọ́. And not to do a secular job. Àti láti má ṣe iṣẹ́ tara. We just reason together. Wọ́n kàn jọ fomi jorí ọ̀tọ̀ wọn. And we took the money to the church. Wọ́n sì gbé owó náà lọ sí ìlú ìjọ fún iṣẹ́ Ọlọ́run láti tẹ̀síwájú. Our pastor then was surprised. Olùṣọ́àgùntàn gbà yẹn ó yà lẹ́nu. And by the grace of God. Nípari ọ̀fẹ́ Ọlọ́run. Today. Lónìí. We have no cause to regret. Wọn ò tiẹ̀ kábàámọ̀ rẹ̀ rárá. But some ministers. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ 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 mìíràn. I go for one church to the other. Wọ́n máa lọ káàkiri gbogbo ìjọ. Wọ́n fẹ́ lé mi jáde kúrò nílé. Ní wọ́n tó bọ́ ṣú yàtọ̀ mi yàtọ̀. Then your congregation they should assist me. Sọ fún àwọn ọmọ ìjọ yín kọ́ ràn mí lọ́wọ́. I mean. if God had not led us to do that or given us the person may remain poor throughout his or her lifetime. Tí Ọlọ́run ò bá darí ẹ láti ṣe irúgbọ́n tó bá lọ ṣe irú ẹni bẹ́ẹ̀ ó lè wà bẹ́ẹ̀ kó jẹ́ òtòṣì tí gbogbo ọjọ́ ayé rẹ̀. Bàtà ọmọ náà ò rówó school fees san àwọn sùúrù àwọn ọmọ wa san. Wọ́n ẹni kó ló ń pè é school fees ọmọ sùúrù. Kò sí ẹnìkan tó lè sọ pé àwa sùkú bá òun lè pé ẹjọ́. Nobody can boldly say that he came to his house to come and beg for money. Oh, he what? Àfìgbà tí. God was able to do that. Ọlọ́run wa ṣe iṣẹ́ ìyanu yẹn. Without strength. Láì ní wàhálà nù. Likewise, every one of us. Bákan náà, ẹ̀kọ̀ọ̀kan nu wa. He can do more than that in your life. Ó lè ṣe bẹ́ẹ̀ ju bẹ́ẹ̀ lọ nínú ayé wa. Poor God says the Lord. Báyìí ni Olúwa wí. My children. Ẹ̀yin ọmọ mi. Don't abuse the privilege I give you. Ẹ má ṣi àǹfààní tí mo fún yín. Ẹ má ṣi lóhun. It is my will that I should be blessed. Ìfẹ́ mi ni pé kí ẹ jẹ alábùkù fún. Depart from iniquity. Sacro fún ẹ̀ṣẹ̀. And I will bless you. Èmi yóò sì bùkún yín. Sarah the fool. Ni Olúwa ọmọgun wí. Peace be unto you. Àlàáfíà ni fún yín. What do we do now? Kí la máa ṣe báyìí o? If you have been doing some things. Tó bá ti ń ṣe àwọn kankan. That hinder your blessing. Tó wá ń dí ìbùkún tiẹ̀ lọ. Tẹ́lẹ̀ wọ́n ṣe lọ. Wá sọ fún Ọlọ́run pé Olúwa o. I'm ready to repent. Mo ṣetán láti ronú kú àdá. Because I want to be blessed. Torí pé mo fẹ́ da lábùkún fún. Let's go before the Lord. Ẹ̀yẹ́ ká lọ síwájú Ọlọ́run ká bẹ̀rẹ̀ sí bá sọ̀rọ̀. If you don't pray through over this message, where is left for you? Tó o bá gbàdúrà lórí ìwàásù yìí ó kù sí ẹ lọ́wọ́. It's left for you. Ó kù sí ẹ lọ́wọ́. God cannot be blamed. Ọlọ́run kò lè gbàdá lẹ́bi. Orí kan sídìkà bò. Eré ke púrí kan sídìkà sídàbà. Don't hinder yourself. Má ṣe dí ara rẹ lọ́wọ́. He want to bless us. Ó fẹ́ bùkún wa. Orí kan sídìkà sókó bò sídàbà. Rẹ̀ púrí kan sídìkà bòbà. Eré ke púrí kan sídìkà sídàbà. Eré ke sídìkà sí. I beseech you, mercy of God, let us pray through. Ẹ jẹ́ ẹjọ́ mo fi Ọlọ́run Ọlọ́run bẹ̀yìn. Ẹ jẹ́ ká jẹ́ lóòótọ́. No, let us pray through. Ẹ jẹ́ ká gbàdúrà láti làájá. Ká gbàdúrà àgbàlàjá mi. Oh, that we should pray through. Rakore ka sirika sirika sida. Let's pray through. Ẹ jẹ́ ká gbàdúrà làájá. Orí kan sírìkà sírìkà tó bá kó bá sírì. Let's pray through. Ẹ jẹ́ ká gbàdúrà dáadáa ká gbàdúrà làájá o. Let's pray through. Ẹ jẹ́ ká gbàdúrà làájá. It's not the will of God that we should die poor as a child of God. Kò ń ṣe ìfẹ́ Ọlọ́run fún wa láti kú sínú òṣì gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. It's not the will of God that we should die in poverty as a child of God. Kò ń ṣe ìfẹ́ Ọlọ́run fún wa láti kú sínú òṣì gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. It's not the will of God that you die a beggar as a child of God. Kò ń ṣe ìfẹ́ Ọlọ́run fún wa láti kú gẹ́gẹ́ bí ẹni tí ó ń tọrọ jẹ. Let's pray through. Ẹ jẹ́ ká gbàdúrà làájá o. Rakúrí kan sírìkà sírìkà sídàbà. Rakúrí kan sírìkà sídàbà. If there's anything that is hindering your blessing, tell the Lord right now. Do away with it and it shall be richly blessed. Tó bá yẹ pé nǹkan kan wà tó ń dìbùkún ẹ lọ́wọ́, sọ fún Ọlọ́run báyìí. Kò sá fún gbogbo nǹkan ẹ̀ṣẹ̀ yẹn wà á rí pé Ọlọ́run á bẹ̀rẹ̀ sí bùkún fún ẹ. Yes. Bẹ́ẹ̀ni. Rakúrí kan sídàbà. Rakúrí kan sídàbà.
ereke pure kasida ba rakure kasida ba ereke pure kasida rakuba kure kasida sika haba rakure kasida ba rakuba kure kasida ba ereke pure kasida ba rakure kasida ba rakure kasida ereke sidika ba ereke pure kasida ba rakure kasida ba rakuba kure kasida ba ereke pure kasida ba rakuba ereke sida ba aha aha let's pray through. God wants to bless us richly. Olorun fe bukun wa lopolopo. Let's amend our ways. Eje ka se atuse ona wa. Let's amend our ways. Eje ka se atuse ona wa. Let's amend our ways. Eje ka se atuse ona wa. Let's amend our ways. Eje ka se atuse ona wa. Let's amend our ways. Eje ka se atuse ona wa. Lokure kasiri kasidaba. Lokure kasidaba. Lokure kapure kasidaba. Ereke pure kasidaba rakuba sidikaba ereke pure kasidaba rakuba sidikasidaba aha bene mama e masu egbadua egbadua mama e su aya dide adua adua ye o pawon kalara se ni won su kilo wa de sha ti seyin ni sha adua ye o ko ni mini abi ko ni mini se ah ko da ah you better pray very well why Rakure kasiri kasidaba. Ereke pure kasidaba. Rakuri kasidaba. Ereke pure kasidaba. Rakuba sidikaba. Ereke pure kasidaba. Rakuba sidikaha. Ereke pure kasidaba. Rakure kasidaba. Rakure kasidaba. Ereke sidika. Ereke pure kasidaba. Ereke pure kasidaba. Rakuba pure kasida. Ereke pure kasidaba. Ereke sidika sida. Sidikaha. Pure kasidikaha. Ereke pure kasidaba, rakuba pure kasidaba, rakurika oreka pure kasidaba, ereke pure kasidaba, ereke siri kasidaba, oreka siri kasidaba, ereke pure kasidaba, rakuba pure kasida, ereke pure kasidaba, rakuba siri kaba, ereke pure kasidaba, rakure kasidaba, ereke pure kasidaba, rakuba siri kasidaba, rakuba pure kasidaba. Ereke pure kasidaba, rakuba sidikaba. Ereke pure kasidaba, rakura sikahaba sida. Ereke pure kasidaba, rakuba sikahaba, rakure kasidaba. Ereke pure kasidaba, rakure kasida sikabu. Ereke pure kasida, rakure kasida sikahaba. Ereke pure kasidaba, sidikasida, sidikahoba. Ereke pure kasidaba, rakuba kure kasida sikahoba kure kasida. Ereke siri kahoba, ereke pure kasida, rakure kasida, sahiri kaha, ereke pure kasida, rakure kasida ba, rakuba kure kasida, ereke pure kasida, sikabu, rakure kasida, siri kasida, sikahoba, ereke pure kasida, raikubu, ereke sokobu, rakuba kare kasida, ereke pure kasida, ereke pure ka, siri kaha, In Jesus' name we pray. How I wish we understand this message very well. It's a very powerful message and as well very relevant. There are some things when we say it, you feel that. You assume that Alagbanja lo ba wi nikan lo ba wi pastor kan lo ba wi this are, no it's not like that awon kokon wa to ba so sita you will think that it's talking to so person it's referring to pastor so preaching against particular person it's not like that ko ribe o iwasu ti o ti ba to baba yan wi yen ise iwasu whatever message that doesn't speak to your characters or rebuke you is not a message like the message of some other church churches
abi wasu awon ijo kan e je ka ma se daada let us be doing good let us just be doing good ama ka se nkan ti o da o don't do bad thing no let's be doing good is that a message or a preaching e se o da agbodo o da pese ganga o le o da kiro po won ni e sa je ka ma se daada se ti gbo instead of there to preach against robbery just say why? They don't want to offend somebody. Because don't be confession when you let us be doing good. Just let us just be doing good. That, so. Have you heard that? I want to go. And they will say, yes, sir. Praise the Lord. Hallelujah. At times. So in Bamiro. Are you to test? Are you to be friends with some ministers? One man sorrow tarafa on your shallow miro. Even when they go to some places. In Bamiro, Toma Losi, I want to me. How can I in the corner? I can do psychology. They will just use psychology. But when you say, no kind of my wash, you know. But by your money. After some time, you. Olu ani moto yi pe the Lord says that this person be jin jade no ka yen olu an so mi pe as a coming out of the car no ba yin pe moto yen pe e need your adua gan that I should go to that you need prayer in fact mo kan ri ran mo sari pe I just see that Olorun e ke accident that God will not allow you to have accident to olu ani pe ka wa se so rojo meta pelu that the Lord say I should come and do 7-3 days prayer vigil what kind of thing is that e soru olowo nigba ti soru ba lo ere orisirisi a ma ja when the vigil will be going on then different vision kind of visions will be coming up through that prayer vigil gbogbo awa ta n lu okada awon yen olohun le ba so pe ka wa ka je soru tori okada yi accident abo ma accident all the people money accident all the people that are also motorcycle they can't see vision they can't get money from them because they say but big cars expensive cars need prayer accident. So that they will not have accident people cannot come to your church it's not a cause and so that's they would think the man of God is so rude but when they discover that confessions you are only familiar with those who are living at afara no ma gun ko to dele won olohun le ba ran si won sugba won tan gbe ni ko ile kini kan olohun le ran si ijo yen o le grow ki se pe o le grow so ko te mo pe loju kokoro ni e you are claiming that God always send you to those who are having who owns jeep living in Lekki, living in Banana but what about those who are not living in that area? You will not see vision to them. No, God, people cannot come there because you are a confessious person. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. According to the question that our brother asked the other time, there are some things. Awon kokon wa. The Spirit of God will just lead you not to do it or to do it. You read it somewhere. Because the Bible says, as many as are being led by the Spirit of God, they are called sons of God, children of God. That is where do we have John, that is John chapter Romans 1. Chapter 8 verse 14. Abeko. Hey, hey. Don't do this. Don't do it. Even what to ask. The Spirit of God say, go to the first person. This and that. Kiche kweko wa ma so di kina porukwe. I don't know. Lord God, yes, oh, need the professional burger. Amen. I mean, you not be blessed through that. Oh, Lord, that I'm going to go to a particular person. And the Lord said, go and go to the person. That person will be blessed. And he asked, then you go to the person. God will increase your faith and will bless as well. But Kiche kwe, not that you use mechanical knowledge and you psychologically you just tell him the story. The person will just remain poor. That's why I more prefer. We call on bless me, give me my blessing. You make him as a way. I prefer. Hey, you know, as I am on your Friday, come on, law school. Hey, very, but you don't feel law school. Kilo, shall we do baby?
So ba lo school, come on lo school. He said, ah, please, so you don't see our children going to school. That people fe se ni lo si paja ni jeta e ti e bere pe kilo de ti mi to fe se ni. Don't you see me trekking to paja? You didn't even ask me. If you don't trek there and fly, I didn't want to send you there. Ah, you don't need to complain. You don't need to say all that. Oruko Jesu. Oh, ni toro Jesu. Amen. In the name of Jesus Christ, you will not beg for food. Ti Olorun orun ba le so pe Allah ni ki o kuro ni arin yin. Number 1, no to Allah ni o le kuro. So Olorun ba arin, Olorun ma arin o ma duwa fun won. The Lord will make a way. But be na ni promotion ma wa to ba ya, awon na se kini, wa de ni to gbe moto wa, promotion na tun wa. And things will come. Praise the Lord. Hallelujah. Awon kankan sele lately. And some things are happening. And o happen lenu jo meta. O sele like. O mu wewa, o ni brought some. Oko le oko un sa kuro nle. That the husband ran away from the house. Oh any. Awon ile oko to ko lo to pe epe ni ba ti je fi si e lo si gba oni oni gba oni gba oni sa kuro nle. You know. A o mo bo se je. Oni oni ko de mu wewa. Awon to pe mo ni obirin na da. Mo le tun lo si church ibo mi. So at least eye ta ba da pa ko le. What one number can only move her unit? So, which means yellow man, Shakiri, which means Monico Castle of Abimokuro. I don't want to venture yet that the woman wakens so many churches after the son of my party and will do that and go to hellfire. That she should come so that they will tell her the truth. They don't know the kind of church. And from there, she will go to Okeyanu. Okeyanu. So, Trans Sunday, just Trans Sunday, she will not worship anywhere. She will just be begging around. From where? Every Sunday. Every Sunday, begging around. Sherry, no need to say that. And never you encourage such people. Don't encourage them. No, am I sure? Help me work as so tough one. Tell them the truth. How to salon on a willow buffet. How do you get married to this person? Some people, yeah, what shape with Losile or Koya? Some people, ah, they got married. I think for my fair buffet. Okay, but Lucy first cross and Lulio Koya as a woman. You need to tell them the truth. And you know that's about so tough. Yeah, what's all fairly in the party? But you're the Becale. Tell me, the party affects the children. The children will be wayward. Daddy, I be. Etumu mo juwa losa. Sure, you will juwa. I just say correct juwa. I mean, Omo Bashi, if you say we are auto farmer, I be saying Kimo Siwa. Ah, hello, Mina. Some people, bi bo se kere mo yi, as little as he is, some cases omo nkan iya ti baba won so kun ba ni ma fe ma lo si be, don't marry this person. I'm a filalo bag, I'm a fi ijo to ba mu panty lo, ijo to ba mu brazier lo, ya ko gbe ru eto small taking, e wa ko ba mi le gbadun oko be. Tell me how can you enjoy that kind of husband? Don't go. I'm omo yi, ah, we know this guy, ah, we know their parents. Won't go, don't go. Ani afi mi le, ah, leave me oh, leave me, I will go. Nigba to ma bi mo bi meja meta. Ya da sita. 2 to 3 children. Awa ni mo fa no be eyin ijo. Church. Ero mi no wo. Help me, help me. E ma so to fa won eyan won yi. Tell them the truth. Te yan ba lo si ile oko. If you are getting married, ti o gba ti baba ti ye sure fun. If I not be blessed by parents, ejo. Loruko Jesu ani sori buruku. You will not be miserable in Jesus name. To de je ko oto na ba so to je ko oto. And they are telling that person the fact. Ah, eniyan gbadura die o. Ah, the person needs to pray o. Aropolopo awa pastor. Pastor. Elomina ba ma do bale fun pe ma se nkan yi. Baba say, ah, don't do it o. Ani jebi to gba ti o ba ti wa si church yin jo ti tan. If I don't come to your church, it's finished now. Ko te ni wo bi o so ku te ni wo. You will not even consider your people. I like arawa. I'm in love with. I love him. I love her. I'm in love with. I love him. I love her. Oluwa. Ran mi lowo. Oh God help me. Lati se ife re. To do your perfect will. Ran mi lowo lati se ife re. Oh God help me to do your will. O fe to si. I don't want to be poverty. I don't want to be. Mi o fe. Mi o fe talika. I don't want to be poor again. I don't want to remain poor for life. Let's pray. Let's pray. Let's pray. Let's pray.
Purika sirika sirika sidaba. Rakureka purika sidaba. Rakureka sirika haba. Ereke purika sidihi. Rakurika sirika haba. Ereke purika sidaba. Rakureka sirika haba. Ereke purika. Rakurika sirika bu. Uba purika sidaba. Ereke purika sidaba. Rakurika sidaba. Ereke purika sidaba. Rakurika sidaba. Ereke purika sidaba. Ereke puri sahirika haba. Sahirika puba. Rakurika sidaba. Ereke purika sidaba. Rakurika shirika haba. Ereke purika sidaba. Rakurika sidaba. Rakurika sidaba. Shirika hoba kurika sidaba. Ereke purika sidaba. Rakurika sahirika haba. Ereke purika sidaba. Rakurika sidaba. Ereke purika sidaba. Ereke purika sidaba. Rakurika sidika ba. Ereke purika sidaba. Rakurika sidaba. Ereke purika sidaba. Rakuba sidika haba. Ereke purika sidaba. In Jesus' name we pray. Amen. Look at the area of working for the serving the Lord, working for him. Look at that area. When I emphasize on this, some people don't understand what I'm trying to say. Everything, not prayer, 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 prayer. Okay. No! Fire prayer. What is fire prayer? There's nothing like fire prayer if you're not in the Lord. See, what all let, to let, oh, sin, oh, ninanu, what go on by fire prayer, kinan kwebe. Obeleja, obato unja. You're fighting there, and then, and you're not ready, and you are saying you want to pray fire prayer. Knowledge is pataki. Knowledge is very important. Monoti in those days. And Father in the Lord can remember our first pastor. My first pastor. That they were about to erect a church. Very good. What is Pagan to go about the 80s? He said, they give themselves to work in CAC of those days. That he will use his body to work for God. You know the bricks there, the clay bricks. He said he did all. He molded everything. And that way God now bless him. Headquarters to belong to and through him the Lord now established the apostolic church. The first Chomolu Councilor. And he was the first Chomolu Councilor. That's how God blessed him. When he told us the story, I was touched. You will just be crying. I was so rich.
Praise the Lord. Hallelujah. Emi na wa ba Oluwa soro. Then he spoke with the Lord. Mo mo kan ti mo bo Oluwa so ngba yen. He communicated with the Lord and he could acknowledge what he told God. Pe emi na ki kan ma wo won ba. Like he doesn't want to be an just onlooker. Emi na si awon kan ba. I want to participate. He did some things. We will go to get along. And by the grace of God, Nipari of Felon, today, Loni, I have no cause to regret. Oh, Tia Kaba More Rara. To Bamu Ma, won't come by you. But you know some people there. You don't know them. Kiye pe mi o ba won je o. Not that you establish their image. Church no sun. Only the church no sun. As rich as they are sleeping in the church. Bo shiri pe won ta karufu ba. The moment won sa lo. Won pada wa si church. The moment they roofed the church, they went away. Praise the Lord. Hallelujah. Won wa lo si ejo wo na ma lo yen. They ran to Olorun se kini. Olorun so. They now went to God has done it. Ti kini ti won ti ready. Praise the Lord. Completed church. Listen very well. Ashiri mo so fun yen o. This is secret. Such people, there is no way they can ever be blessed. Ki se pe. Baba, o tell mo so yen abi e se listen sir. Such people, there is no way they can ever be blessed. You know your ben ko si bo to ko karu fu bai. Ton re be sun mo. Ibe no so ko fe de fe ni. Wani wala na bi e fe ma ko o le ma so pe ko lu e ma da owo ti o si owo le se ba die die ah money there is no money se ba die die ta fi je won ato fe ka ma da you know they said they should contribute that money again. No, I see the most of this is secret. When you work for God, to ba sise for Olorun, God is faithful. Olorun je olooto, is ever faithful. O je olooto ni igba kuba. Because the Bible says, ibe ni wi pe our labor in the Lord is not in vain. Pe ise sise wa fun Oluwa ko wa fun asan. And that's why we lack sufficient workers. Into, you know, for people how to pay by ani awon to ma sise lojo. Nite ki sise le wa to. Ani ebi npa mi mo fe sise pa mi. Ise sise folo. Mi no fe lowo. Ah, I'm hungry. I want to have money. That's not what I'm looking for. It's not through prayer alone you can be blessed. Not through prayer alone. Ko se ni padura ni kon le yo feel dey alabuku fun. You have to do something for God. O lati se kokon fun Olorun. As the Bible says. Bibe you feel there. To give. Ipe o ibuku nbe. O lati fun ni. That is, it's not a matter of, it's not even talking of what they call it, monetary time alone. Ko se ni pawo ni. Ko je kini ku sise fun. But for you to work for God. Nigbati n lo. When the project is going on, mo sise the baptism mo le se. Man of God could say that he has done. Ti ba dele adabi pe mo fe faint. Whenever agbamu ma so pe we Oluwa get home, it should be as if you want to faint. Sa bu mi dele. He will just tell God, eni o te mo gba ti o ni gba ti mo se wora. So awon eyan ma so pe ma gbe e fi le e lo joko e lo si mi. People will say, ah, don't do this. Emi o tu mi o gba. But no, he will not allow that. He will do it. But tell God. For some people, hey, I say, ah, well done there. Hey, I'm about to be oh, well done. Oh. Ah, you are working. Oh, well done. If you go me, I go me. I'm a hello joko. If I lend you, oh, like my lady, she. You know, some people, I don't for what they are energetic to work. They say, ah, well done. Hey, you're going to be too there. Please, I know. Hallelujah. I'm going to ah, where do you go? Orioke ni mo lo. I went to mountain top. Ko le pe nkan o ri bo si yeri. When things are not going on fine again. Ma lo se fun 21 days. And I went for 21 days. E kilo da mu bo 21 days. What is the result of 21 days? Loruko Jesu iye o nira. Amen. Ko si enikan ti o le sise fun Oluwa. There is nobody that cannot work for God. Our twins mi yeda. Se wa mbi bale ni. Where are the twins? No wa loke. Be. Huh? Are you there? Where are my twins? Ah, God bless you. If we are blind, you can still be useful to God than those people that can see. If you cannot walk very well, if you are handicapped, you can still work for God than somebody who can walk very well. For Lord, do anything or work pillow. Ewa won twins mi yen. My wonderful twins. Wonderful pe mo so lati so se mi pe won le rin dada abe ko e sa ri mo ma ngbe won wa ni iwo to wa bi ni ojo Thursday meta te ba ri bo Oluwa se dawole won te ba ri Olorun bere si nlo won iwo gan ayanu
ẹ̀tún ò rírí wọ́n dẹ̀ ń sọ problem tó wà ní ayé tó lọ́ sọ fún mi pé tó ń bá wò wọ́n sàn lẹ́sẹ̀kẹsẹ̀ wípé wọ́n á tún padà sínú ayé ṣùgbọ́n wọ́n dọwọ́lé wọ́n bẹ̀ sí lówó fún gòun tó jẹ́ pé ẹni tó lójú tó ní mú tó ní gbogbo ẹ̀ tó ń pè tó ní kó wá ṣe fóun tó sọ pé yẹ kọ́ ni mo bá wá I'm not come for that yẹ kọ́ ni mo bá wá don't tell me that I want to be blessed pé wọ́n wá fún wọn rọ́pò that he said he's going to use them for his glory wọ́n gan ojú wa ẹni bẹ́ẹ̀ ni ṣe rí wọn abẹ́ ẹ̀ṣẹ̀ gbọ́ ọjọ́ Thursday nírọ̀lẹ́ on Thursday Thursday bíi mẹ́ta báyìí tẹ bá rí àwọn nǹkan tó jáde if you hear what is going on in front of them that the Lord has laid his hand upon them ebe ni awon miran and some people won kawe they won loju won ni gbogbo e e wa ba so ko lo elo mi ga atuma ba eja pe some people will be fighting you atuma ba eja some people will be fighting you don't tell me that I'm not sorry for you ma so for me I say I'm looking for job you are telling me what was wa she was on sale to so o ma se o oh it's a pity knowledge la nilo knowledge we need knowledge and you twist God bless you. I say you are blessed in Jesus' name. Amen. I say you are blessed in Jesus' name. Amen. I want us to pray this prayer point. Mo fẹ́ ká gbàdúrà yìí. If you don't mind. Tí kò bá dé bí inú. I know some people will pray the prayer. Make me a vessel unto honor. Olúwa ṣe mí ní ohun èlò sí ọlá. Make me a vessel unto honor. Olúwa ṣe mí ní ohun èlò sí ọlá. I want to be useful for your glory this end time. Mo fẹ́ wúlò fún ògo rẹ nígbà kẹyìn yìí. Pray that prayer aggressively. Bẹ̀rẹ̀ sí gbàdúrà. Bẹ̀rẹ̀ sí gbàdúrà. Yes, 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 yes. Ẹyin twins mi ẹgbà dáadáa ẹgbà dáadáa ẹsìn dáadáa. My dear twins. Pray that prayer very well because God loves you. You are choosing, you are vessel of honor. Yes. You are vessel of honor. Pray that prayer very well. And God will lay hands upon you in the mighty way right now. Yes, I love you. Oh, my show. Oh, my show. It's a pity. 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 Ah. That is how to be richly blessed. That is the secret of blessing. Àṣírí ìjìnlẹ̀ ìbùkún rèé. That is the secret of blessing. Àṣírí ìbùkún rèé. Àṣírí ìbùkún nìyẹn. Àṣírí ìbùkún. That is the secret of blessing. Àṣírí ìbùkún nìyẹn. Secret of blessing. Àṣírí ìbùkún nìyẹn. You want to be blessed. Tó máa fẹ́ di alábùkún fún. Children pray that prayer very well. Children pray that prayer very well. Ẹ̀yin ọmọ ẹgbàdúrà yẹn dáadáa. Children pray that prayer very well. Ẹ̀yin ọmọ ẹgbàdúrà dáadáa. Say no. Pé Olúwa o. Make me a vessel unto honor. Ṣé mi ní ohun èlò sí ọlá? Lay your hands upon me in a mighty way. Mo dáwọ́lé mi lọ́nà tó lágbára. I am ready for you. Mo ti ṣetán fún ọ. I want to be mindlessly used of God this end time. Mo fẹ́ di ohun èlò sọ́lá fún Ọlọ́run ní ìgbà kẹyìn rí. Bẹ́ẹ̀ni. Rakuri kasiri kahaba. Ereke puri kasiri kaba. Pray that prayer very well. Gbàdúrà yẹn dáadáa. Kwaya, ẹ̀yin akọrin, I don't hear you praying. Rakuri kasiri kasi. Workers, I want you to pray that prayer very well. Ẹ̀yin òṣìṣẹ́, fẹ́ ká gbàdúrà yẹn dáadáa. Ministers, I want you to pray that prayer very well. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, mo fẹ́ ká gbàdúrà yẹn dáadáa. Everybody, pray that prayer very well. Gbogbo ènìyàn pátá kó gbàdúrà yẹn dáadáa. Bẹ́ẹ̀ni. Rakuri kasiri kahaba. Rakuri kasiri kaba. Ereke puri kasiri kaba. Rakuri kasiri kaba. Rakuri kasiri kaba. Ereke puri sahiri kaba. Rakuri kasiri kaba. Rakuri kasiri kaba. Rakuri kasiri kaba. Ereke puri kasiri kaba. Rakuri kasiri kaba. Ereke puri kasiri kaba. Ereke puri ka. Rakuri kasiri kaba. Rakuri sahiri kaba. Rakuri kasa. Oh badada. Oh badada. You're not praying very well. Oh badwa edanda. Praying that prayer point very well. Mi o like bo se gbadwa mi o like ara. I don't like the way you're praying. You're praying. Mi o like bo se gbadwa yen. You're not praying very well. Je ka gba e ka lara. Mo fi Jesu be je ko ka e lara. Be serious about this prayer. Mo fẹ́ kó wúlò fún Olúwa. Àwọn títí ó bí useful to God. Mo ní mo fẹ́ kó wúlò fún Olúwa. Yes, yes, yes. Aggressive prayer, aggressive prayer, aggressive prayer. Futaragba. Pray aggressively. Futaragba. Pray aggressively. Futaragba. Gbogbo èyí tẹ́ ń gbà tọkàntọkàn yẹn yóò dáa fún yín. Yóò dà tí a pray that prayer aggressively. It shall be well with you. It shall be well with you. It shall be well with you. I love you. I love you. Mo fẹ́ràn yín. Rakuri kasiri kasidaba. Rakuba sahiri kahaba. Rakuri kasidaba.
Ereke purika sidaba. La purika. Ereke purika sidaba. Ereke purika sidaba. La purika saidika haba. Ereke purika sidaba. La purika sidaba. Ereke purika sidaba. Ereke purika sidaba. La purika sidikaba. Ereke purika sidaba. La purika sidaba. Ereke purika sidaba. La purika sidaba. Ereke purika sidaba. La purika sidaba. Ereke sidaba. In Jesus' name we pray. Amen. Pray the Lord. Hallelujah. It is my joy that every one of you become millionaires. Ayo won ni pe ki gbogbo wa ka je olowo. It's my joy. Ayo won ni. But same time. Sugbon bakan na. If I don't see you in heaven. Ti won ko ba ri wa lorun. I will see myself as the most miserable minister. Won ri ara won bi iranse Olorun to boshi julo. Ah, why? Kinidi. Heaven is the ultimate. Ah, ibi to ga julo te yan lele pa re ni orun rere. You can be a professor. Ele ja ojogbon. University lecturer. Be eni to ko eko nile eko giga. And God is using you for his glory. Abe ko. Be Olorun si. Gbogbo ti so pe nilo fo Olorun mi. Ah, ero pe ogbeni ma ko ti e ba mi. Se ile ise mi. Ile ise international company mo da dale. Se ma wa fi yen le mama. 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 Hello no. We work in the church. How much? No, it's not like that. Ko ri be o, ko se be o. Yen o tumo si pe ko lo resign. Not that you should go and unless resign. God wants you to resign. I feel Tolomba fe ko fiwe sile ni ise. And if God say you should resign, there's nothing you can do about it. Tolomba se so e ko fiwe sile ni ise to ti sise ko si ko to le se si. President melo lo le so pe ki Pastor Adebuyi lo joko tabi Martin tabi the kina poruko e billionaire melo lo le so pe ka Pastor Adebuyi ko lo joko egbo. No. Tabi Baba Kumuyi ko so pe who you are Pastor Kumuyi. You don't know who I am. I'm a multi-billionaire. Go and sit down. You can't stand before me. Ego. No. How many billionaires of the president can push a Pastor Kumuyi or Pastor Adebuyi over? How long will you live? Who see you? Tell me, Fira. Nobody. Not. Amen. Can you support this here? To bad day, yeah. If you are filled with the Spirit, anywhere you are, whether part-time minister or whatever, what happened? You are bound to excel. If you give it to Baba, boya, Oti Basha, Oshé. Ni o nsise ni o ba dawole e bo ti e fise sile kilo ma sele ibi kibi to ba wa kilo ma sele you are bound to excel ma ta yo be ni emi o ni emi olohun to se kini to tayo and people will know that ege mi Daniel ege mi Joseph abi mo puro as Daniel and Joseph. Joseph iranse Olohun ni na. Joseph was a man of God. Daniel iko. Daniel was a man of God. He's a great statesman and as well as a minister of God. Abi okuro won je eyan la won si oba nla oba nla ngba yen oba Babiloni o lor gaju ni gbogbo agbaye o le fowo ro seyin the king of that time o le se kankan leyin and elo Daniel wejo yo ba pe wa whenever he wants to do anything at that time he will just call on Daniel for advice flood ma tun sele kini ka se bayi that this thing that happened our professor wa so gbogbo won the professor have Daniel kini ka se jade Daniel don't mind them tell us what we are going to do kini ma jade lenu e what will come out of his mouth and bayi luwa he said thus says the Lord who has the finance ta lo wa ni oro keyin bayi loluwa wi o ti se kini o ti bo gbogbo ele to ku mole God says the Lord bawo jare e mo ti mo pe ti eya to ma bo as over shadow whatever advice and awa ti a ta like prayer point yen ta fe ko lohun ko dawo le wa we that we desire God to lay his hands upon us bo se yan meji tabi meta whether one or two people eye ka sumo waju let us come forward mi o so pe gbogbo wa na not everybody bo se yan meji tabi meta to fe ko lohun ko dawo le won the man of God said that one or two people to come out so that God can lay hands upon them. They want to pray a relevant prayer point. Adagba adra to wulo. To pe wahala n bo nu aye o. Because there are crises on earth. Most of I'm not. If at all you see me as a prophet of doom, God knows that I'm not a prophet of doom, but I am one of the end time prophets. Is what he's telling me. Kini kwe mo fi boss? Who am I? Kiba te fe boss? Kini mo ni te fi boss? To ba ri won gege bi woli eke. On ki se woli eke pelu gbogbo iwe to ka pelu gbogbo owo to ni ti o ba lemi olorun oluakan wa kan ku bi adie e wo bo se sele all over the world people are just dying like chicken
You are killing people. Go and kill him. And they will kill that person like a chicken. So the Lord let you alone. Because you don't have the Spirit of God. But if you have the Spirit of God, I stand to be corrected, my Joma. It's like for the man of God to enter into us. Money is not everything. Without the Spirit of God, you haven't got anything. What can Obama give him? What can they give? Let him inquire from God. I perceive he has a message for us. Thus says the Lord. I want to lay my hands on you. Cry unto me. Say, Lord, fill me with yourself. Fill me with thyself. Kunu ayemi, Olua kunu ayemi. Pray that prayer, resident. Olua kunu ayemi. Like Daniel of old, like Joseph of old. Like Joseph. Fill with the spirit. Pray this prayer very well. Pray. Badwa da. Ereke puri kasidaba. We want another Joseph in our midst. We want another Daniel in our midst. I've heard Joseph in middle of life. Men and women. We want people like Joseph of old. We want people like Daniel of old. Filled with the Spirit of the living God. Yes, men and women. Ereke puri kasida, rakuba kaba, ereke puri kasida, sikaba, rakuba sida, rakuba kaba, rakuba sidikaba,
ereke puri sayiriga ha ereke puri kaba ra puri kasida ba ha pray adura dada adura pray to adura ko laja he want to feel you right now. O fe kun abayi. He want to feel you right now. O fe kun abayi. Oh yes, oh yes. O fe kun wa o be. Yes. O fe kun wa. Yes. Yes. Benio. Opa kore kasida ba. Ereke puri kasida ba. Ereke puri ga. La kuba kore kaba. Ereke puri kasida ba. Ereke puri kasida ba. La kuba sairi kaba. Ereke puri kasida ba. La kuba koba sida ba. La kuba. Ereke puri kasida ba. La kuba kaba. Ereke puri kasida ba. La kuba kore kasida. Ereke puri kasida ba. Ereke puri kasida ba. La kuba siri kaba. Ereke puri kasida ba. La kuba siri kaba. Ereke puri ga. La kuba sairi kaba. Oh, but what da da? You are not praying very well. Oh, but not on she. Oh, but not on she. You must not be impoverished. Poverty is not your portion. Wretchedness is not your lot. You ought to be blessed. You ought to be richly blessed. Yes. Oh, he's a toroje. Oh, he's a toroje. You're not a beggar. You know that? And that's your life is helpful. Elese la fi sefu. La kuri ka o godo toro je. O godo toro mu. O godo to si. O godo rare. It's not the will of God that you should die poor. Yes. It's not the will of God you die poor. Yes. Won se fe Olorun. Oh yes. Kilo de. Take yes now. Jackie, yes, oh, what a toro, yeah, oh, what a toro, oh, what a toshi, oh, what a rare, yes, your mother, pray to, for a chessinet, Jackie, yeah, for she, Jackie, if you're not for a year, you know, I hear, Jackie, my back, let every father, let God possess you, let God possess you. Let God possess you. Let him possess you. Allow God to possess you. When you are possessed. When you are allowed to possess you, you cannot be poor. Oh, you cannot die poor. Oh, you want to be rich. You want to be blessed. You want to prosper. You want to excel. You want to excel. We are born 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 to excel. Children of God are born to excel. Children of God are born to excel. She made you a little badwa. Let me go badwa. Rakuri kasairi kasidaba. Kwaya, ek badwa mubije tu beyi. You are blessed people. Hey, le machi jefu alonu bele. Ketu ma atoroje. Kilo de? Ke machi jefu alonu bele ketu ma atoroje. It's not the will of God for you. You are bound to excel. No. That is contrary to the will of God. It's contrary to the word of God. You know the Bible says, our labor in the Lord is not in vain. That's what the Bible says. Examine yourself. Yeah. O tolo ti gbo yen. Ra kure kasairi kasidaba. Ra kure kasidi kaba. Ereke puri kasidaba. Ra kure kasidaba. Mogati adua lawa yo. We are in the hour of prayer. This is the hour of prayer. Agobeji lati lu. This is 12 noon. This is the hour of prayer. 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 Mogati adua lawa yi.
pray too. Papa ko laja. Eyin baba baba pray too. Eyin ya wa woyi pray too. Eyin daddy wa woyi pray too. Eyin odo youth pray too. Rakore kasairika. Poverty is just your Lord. Affliction is just your Lord. Isha o ki se tiwa. It's not the will of God that you beg for life. No, no, no. O se fe Olorun pe ko to ra titi lai lai. Capital no. Ko ri be. It's contrary to the word of God. O se lo di si. Yes, yes, yes. Oro Olorun. Orekas.